Odùduwà ìjì gbogbo wa ní kọ́ máa bọ́dọ̀ bàjẹ́ torí kò sí bòmíràn tí a lè lọ àjòdè bàbí ilé ẹ̀ka sáfọwọ́ kọ̀ọ̀kan sì máa fọ̀kan bẹ́ẹ̀ kémi bẹ́ẹ̀ Odùduwà bẹ́ẹ̀ kémi bẹ́ẹ̀ Odùduwà àṣẹ. ẹ wo òní ni orí mi wújú ara mi ṣẹ́ gìrì látìgbà tí mo ti ń wo bí àwọn Brazil pàápàá jùlọ àwọn ìran wa tó jẹ́ Yorùbá bí wọ́n ṣe máa ń ṣe kóríyá fún mi ìgbà míì wọ́n á kọrin ìjálá ìgbà míì wọ́n á máa pàṣàmù àwọn náà máa pòwe látara orin tán fi wọlé náà ẹ rí wípé Odùduwà náà ni àti ìkófánlẹ̀ Ifá ti ń ṣe Oòduà nation àwọn náà pariwo wọ́n gbà ibi táwọn ti ṣẹ̀ wá wọ́n gbà wípé Ifẹ̀ ni wọ́n gbà wípé ilẹ̀ Yorùbá ni wọ́n sì gbà wípé ọmọ Odùduwà làwọn bẹ́ẹ̀ náà ni wọ́n ń dọ̀bálẹ̀ mẹ́sàn-án mẹ́wàá wọ́n ń lòṣò bó tiẹ̀ jẹ́ pé ààrẹ Tinubu wọlé ààrẹ Tinubu wọ́n náwó sí onírárá òun ò bọ́wọ́ òun fẹ́ dọ̀bálẹ̀ ní nípẹ̀rẹ̀ wá ìran Yorùbá dùn mọ́ mi wo orin tán fi wọlé náà gbé kémi gbé bó tiẹ̀ jẹ́ pé Nàìjíríà náà ń gbé ṣùgbọ́n síbẹ̀ náà identity wọn inú Odùduwà ló wà Yorùbá ọmọ lèkè o Oòduà ọmọ lèkè o àwọn ọmọ kóòtù òjíire ẹ má jẹ́ asún ẹ má jẹ́ awo ẹ má jẹ́ kí arẹwẹ̀sì o ẹ jọ̀ọ́ òmìnira ó ṣe kókó àwọn ìran kan ń dúró dè wá àwa náà ń dúró dè Brazil ń dúró dè wá Cuba ń dúró dè wá àwọn ti Benin Republic ń dúró dè wá á gba òmìnira wa mo rò pé ó yẹ kí òye yí ààrẹ Tinubu náà dáadáa báyìí kì í ṣe ilé nìkan kì í ṣe Nàìjíríà nìkan ni Yorùbá wà tàn kárí ayé ni eléyìí ó dùn mẹ́mi gan ni o ẹni ò dùn mọ́ kó forí sọlẹ̀ Odùduwà ń ṣe nǹkan ó sì jẹ́ Yorùbá náà ló kó sí wa lẹ́nu ẹjá mọ́ pé lọ ìjà lóde tó rìn dòwe o ẹjá wa lọ sí ọ̀dọ̀ ààrẹ Tinubu gangan ẹjá gbọ́n tán ni sọ bẹ́ẹ̀ náà ni a tún fún yín níròyìn lórí ìgbésẹ̀ kan tán ṣe gbé pápá báyìí ẹ wo kí wá ṣe yẹn nìkan arábìnrin kan náà ó sọ̀rọ̀ ní ìsìn ibi tí àwa ti ń jà ńlé àwa tá a lórí ìrùn gan tá a ti ń jà ńlé tá a ń bara wájà táwọn ọba ń kọlura wọn ẹ wá gbọ́ àwọn tàtọ̀rìn wá tán kílèmù ìran Odùduwà ẹ wá wò bọ́n ṣe ń retí wa pé ká fẹnu kò ó yẹ kí eléyìí ẹ rí aṣọ yín ara yín ó bù máa sọ ní ìsìn. Honor to us, we as Black Brazilians, we that are Omo Odùduwà, Omo Ogun, Omo Osun, Omo Oya, Omo Ifa, we are seeing and looking to Nigeria as our future. Well, so it's important to us to be seeing that happen during your leadership. Thank you so much, sir. A reflection of Nigeria in true identity. And I want to thank all of you for being who you are and what you are for Nigeria. I salute all the cultural affinities, bonds that existed between all of us, for all of us. I'm a young lady. How are you? You're fine. Very, very good. Ajiboye, I could see the TV program that you are back on the campaign of culture, diversity, peace, development, and progress. To all of you here, Nigeria is a country of diverse nature, and Nigeria that is welcoming to all of us. Nigeria has changed. ẹ wo bàbá ẹ bọ́lẹ̀ ń bẹ̀ wọ́n bá yín sọ Yorùbá ẹ̀yin sọ òyìnbó sí wọn wọ́n ń sọ̀rọ̀ Odùduwà ẹ̀yin sọ̀rọ̀ Nàìjíríà kí ló ń ṣe ààrẹ Tinubu kí ló dé tẹ́ẹ̀tì ẹ̀ lè sọ bó tiẹ̀ ṣe láìn Yorùbá kan pé àṣẹ Odùkẹ́yìn náà tiẹ̀ dakọ̀ Yorùbá kan wọ́n recognize pẹ̀lú yín pẹ̀lú ìran yín ẹ̀yin ń pariwo Nàìjíríà wọ́n fi Nàìjíríà ṣe yín ní ààrẹ Tinubu kí ló dé àmọ̀pá ààrẹ Nàìjíríà ni ṣùgbọ́n nǹkan kan lẹ kọ́kọ́ dì kẹ́ tó di ààrẹ kẹ́ tó di ọmọ Nàìjíríà ọmọ Yorùbá ni wọ́n sì lè fọ̀dánù lára yín ó ṣe é fọ̀dánù ó ti lẹ̀kì mọ́ yín lára ọmọ Odùduwà ni ẹ wá rí àwọn tí wọ́n identify pẹ̀lú rúùtù yín ẹ ti ẹ̀ kọ́kọ́ dá wọn lóhùn náà kẹ́ tó wá sọ gbogbo ọ̀rọ̀ ti Nàìjíríà ní kẹ́ ẹ má sọ̀rọ̀ Nàìjíríà ẹ kọ́kọ́ dá wọn ti rúùtù yín lóhùn náà ó máa ṣe o ṣé politics náà ni àbí bàbá gbàgbé ó dá wọn ò ní jẹ́ kó ba excitement mi jẹ́ ẹ já lọ sínú ìròyìn tí ó tẹ̀lé ìgbésẹ̀ tá ààrẹ Tinubu gbé lórí èso kan tó ń pè ní shea butter nut àbí shea nut kò ní bọ́tà nù ṣùgbọ́n òun náà fi ń ṣe shea butter orí èmi ò mọ̀ pé orí wúlò tó yẹn
ààrẹ Tinubu ti gbẹ́sẹ̀ lé o wọ́n ní fún 6 months wọ́n ní kó má gbé jáde mọ́ kó má export ẹ̀ mọ́ mo ní kí ni ìwúlò rí wọ́n ní bó ṣe ń gbé jáde tó wọ́n ní iye tí ó mú wọlé wọ́n ní wọn mọ iye àwọn wọ́n sì sọ wọ́n ní alára ní ń gbé ara ga wípé ó yẹ kí àwọn máa pa owó tó níye lórí pẹ̀lú tó ń fi sí náà tí í ṣe káàkiri àgbáyé mo ní kí náà wá fi ń ṣe o láì ṣe epo rọ̀bì wọ́n ní tó ń fi ń ṣe ju epo rọ̀bì lọ wọ́n ní gbogbo àwọn àràtàndá nípa gbogbo òpara táwọn olówó eléèbó máa ń ṣe tó jẹ́ pé òun gangan náà máa fi ṣe gbogbo ẹni tẹ́ fi ń para èmi ni kí náà máa ń pè ná àwọn kan tí jẹ́ kí skin dry wọ́n lóríṣiríṣi bẹ́ẹ̀ wọ́n ní C-nut ni wọ́n extract jáde mo ní orí láwà mọ́ sí wọ́n ní kì í sórí nìkan náà fi ń ṣe o wọ́n ní wọ́n àti ẹ̀ tí refine ẹ̀ pẹ̀lú orí yẹn tán bá refine ẹ̀ tán ìbẹ̀lẹ̀ ti mọ́ rí oríṣiríṣi product wọ́n fi lè tán fi ń bóra wọ́n fi sí wọ́n ní ṣùgbọ́n wọn ìfòrí bóra o wọ́n ní wọ́n máa ń lò káàkiri gbogbo cosmetics mo ti rántí èbò tí mo fẹ́ sọ cosmetics wọ́n ní therefore wọ́n ní kán mọ́ kó jáde mọ́ wọ́n ní káwọn tí ń gbìn kán mọ́ supply àwọn local companies wọ́n láwọn ó sì gbé ìgbésẹ̀ lórí production rẹ̀ wọ́n náà wọ́n fẹ́ mọ́ mú ìlérí ṣẹ látara wípé ẹ mọ́ export tó jẹ́ raw materials mo ní ẹ bẹ̀rẹ̀ látòrí epo rọ̀bì bá mi ní business bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn ọmọ Nàìjíríà tún gbà wọ́n yanjú pé ìgbésẹ̀ tẹ́ gbé iná ìgbésẹ̀ akínni bí ìgbà tẹ́ gbé ìgbésẹ̀ ìgbà tẹ́ yọ subsidy ni ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá ní kán mọ́ export ẹ̀ mọ́ ẹ̀yin náà mọ́ export ara yín mọ́ ẹ mọ́ lọ foreign trips mọ́ bẹ́ẹ̀ bá fẹ́ rè gbàwòsàn ẹ mọ́ gbàwòsàn Nàìjíríà n tó mú yín dá C-nut dúró sí agbègbè Nàìjíríà sí territory Nàìjíríà ẹ̀yin náà fagilé ìrìn àjò yín sílùú èbó mo ní wọn ní gbọ́ mo ní kọ̀ọ̀kan là á yọ sẹ̀lẹ̀kù ìkọ̀ọ̀kan náà fẹ́ mọ́ ṣe ẹjẹ́ àmọ́ wò lórí ọ̀rọ̀ ti mọ́tò náà àti ìrìkan mọ́ lo Nàìjíríà made car ẹjẹ́ àkó lọ́dọ̀ wọn àti pẹ́ jù. ó dáa ní báyìí ẹjẹ́ wa lọ tààràtààrà sí ọ̀dọ̀ àwọn immigration lọ́dọ̀ mínísítà Olúbùnmi Òjó tán jẹ́ minister for interior wọ́n ní ká bá wọn polongo ká gbé sétí ẹ̀yin ọmọ Nàìjíríà wípé ọpọ́n ti sún ìlú ti ṣéǹjì o lórí ọ̀rọ̀ price fún ìwé ìrìnnà Nàìjíríà yẹn passport Nàìjíríà wọ́n ní 32 pages tí wọ́n ń ṣe ní 50,000 fún yín tẹ́lẹ̀ wọ́n ní 100,000 lẹ́ẹ̀mọ̀ san ní ìsinyìí mo ní ẹ̀yin náà tún gbé double 100% kìíní nù 100% increment bó ló ṣe jẹ́ ẹ̀ tí ẹ̀ mú ní pẹ̀tẹ́ ní ìpele pẹ̀tẹ́ ẹ̀sìn lẹ́tì rèé mú wọ́n ní eléyìí tó jẹ́ 64 page wọ́n ní láti 100,000 ó ti fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ajá rẹ̀ gbéra wọ́n ló ti di 200,000 mo ní odidi 100% túmọ̀ ẹ̀ náà ni wípé owó náírà bó ṣe devalue òun náà ló tún fa ilé ìbáyìí so yẹ kí nǹkan tún mọ àwọn tó yìí ṣé bó yẹ kẹ́ ẹ mú náírà kẹ́ ẹ jẹ́ kí náírà lágbára sí ni kí price yìí sì remain the same tàbí kó náà mọ̀ já wálẹ̀ ilé ìlágbára ẹ̀mí kan ní fi tó yín létí ní ìkéde pàtàkì ní ohun àsanwó fún wa o ìkéde tán sanwó fún ni o wọ́n ní in case tẹ́ ẹ bá dórí ẹ̀rọ ayélujára tẹ́ ẹ fẹ́ register tẹ́ ẹ fẹ́ renew tàbí tẹ́ ẹ bá dé ọ́fíìsì wọn bó ṣe jẹ́ pé wọ́n ní wọn gba owó from hand to hand wọn ṣùgbọ́n àwọn kan ní òtí ẹ̀ tí ì ṣiṣẹ́ wọ́n ní contactless náà gbé jáde ò ṣiṣẹ́ ṣùgbọ́n wọ́n ní kẹ́ ẹ múra rẹ̀ lẹ̀ wọ́n ní 50,000 to 100,000 ó ti lé 100,000 to 200,000 mo jíṣẹ́ tán ẹran mi ẹja kò ń bí. ẹja sáré dé Ìbàdàn níbi tí èmi ti kọ́kọ́ rò pé àwọn LASTMA àbáwọn FRSC àwọn road safety wọ́n ní kì í sáwọn o wọ́n ní LASTMA Ìbàdàn lélẹ́yìí òun ti gbàgbé orúkọ tó ń pè wọ́n ṣùgbọ́n wọ́n ní bí àwọn LASTMA ṣe wà lẹ́kọ̀ọ́ wọ́n ní bẹ́ẹ̀ náà làwọn eléyìí náà sì wà ìgbà tí mo sì wá rí àwọn taxi àwọn kórópin tó ń kọjá lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ mo rí wípé Ìbàdàn ni lóòótọ́ wọ́n ní wọ́n mọ̀ pa arákùnrin tí ń wa kí náà mọ̀ pé kí ní ìná kẹ̀kẹ́ márúwá wọ́n mọ̀ fẹ́ pa díẹ̀ lókù níbi tí wọ́n ti ń fa jọ̀gọ̀dì mọ́ra wọn lọ́wọ́ gbàgọ̀jẹ̀ mi ò gbàgọ̀jẹ̀ lẹ́nu steering ìyún ló gé oúnjẹ ń fọwọ́ rẹ̀ hàn wá ṣùgbọ́n arákùnrin yẹn ó ti múdi lọ ọ̀lẹ̀ báyìí bóyá ó ń díbọn ni bóyá ó ń ya comedy skit ni wọ́n ní kì í ṣe comedy skit o torí gbogbo ẹnu rẹ̀ lẹ̀jẹ̀ bò gbogbo ẹnu rẹ̀ ní ẹ̀jẹ̀ bò lẹ́yìn tí ò tí ì jẹun kánú bóyá owó oúnjẹ ló ti ẹ̀ kọ́kọ́ fẹ́ wá pa báyìí pé kò ń lọ tọ́ọ̀nù bíi méjì káwọn èèyàn ń rí nǹkan fi jẹun ẹ wo ohun tí àwọn ará bí ń dá lára sóyè òye wọn ni síbọ̀ ọmọ Nàìjíríà làwọn náà síbára mẹ̀kúnnù làwọn náà tán kàn kó aṣọ sọ́rùn aṣọ tán kó sọ́rùn gan kò sí yàtọ̀ nú àwọn àtàwọn tí yà ń jẹ tí èèyàn kan náà ní ń fìyà jẹ wọn àtẹ̀ntó àwọn méjì tán nara wọn nísìn èèyàn kan náà ní ń fìyà jẹ wọn sálárì èlò ni àwọn sálárì àwọn ará bí nísìn ẹ̀ ń tán mú ní ìsìn ẹ wò bó ṣe sùn gbalaja lẹ́lẹ̀ wọ́n àti ẹ̀rọ wọ́n sàfẹ́ mú mọ́tò rẹ̀ wọ́n rò pò ń díbọ́n ni
frustration pọ̀ Nàìjíríà ẹjá kò ń bẹ́ o ẹjá wá dọ́dọ̀ bàbá yìí níbi tí wọ́n ti ń bi wọ́n ayọ̀ lónìí o wọ́n ń bi wọ́n léèrè wípé ẹjọ́ àwọn mélòó lẹ lè kà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ọmọ Oòduà ọmọ káàárọ̀ oòjíire tó ti jẹ president yẹn ààrẹ ní Nàìjíríà rẹ̀ wọ́n láàrẹ Tinubu nìkan nìyà wọ́n ní àwọn dẹ̀ ní first person mo ní ṣe bàbá yìí dream ní sọ́nsùn ní sáyé àrùn àgbàlagbà ti dé ní bàbá ní àwọn ọmọ táwọn ń sọ ààrẹ Tinubu nìkan is the first Yorùbá ọmọ Oòduà person tó jẹ ààrẹ Nàìjíríà mo ní Ọbásanjọ́ ńkọ́ wọ́n ní ká sọ ara wa o mo ní ṣé lóòótọ́ ni ṣé wọ́n ń parọ́ mọ́ Ọbásanjọ́ ni ẹbọrọ òwú wípé ọmọ Yíbò ni pé ìyá rẹ̀ ni ọmọ Yorùbá kò yé mi o. Nísìnyí Yorùbá la ní as president Nigeria. I think that's the first time Amani Yoruba as the president of Nigeria. Sẹ́yìn náà gbọ́n tí bàbá yìí sọ ẹni tó ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wọn wò pé bàbá ṣé ẹ̀ ń jarán ni wọ́n ìsọpá gbàlagbà ń jarán wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ o pé ẹ̀ rántí Ọbásanjọ́ ni ẹ kí n dárúkọ ẹ̀ fún yín bẹ́ẹ̀ bá rántí kí ló dé bàbá. Yóò ní jẹ́ lóhùn torí ọ̀kan rẹ̀ máa ń sà first Yorùbá tó máa ń jẹ president ní Bọ́lá Tinubu. Òun náà lẹ́tún gbọ́ tí bàbá tún emphasize wọ́n tún tẹnu mọ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ń fèsì sí ẹni tó ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò wípé ọmọràn bí ní Ọ̀yọ́ ni ọ́ ń tó gbọ́ lẹ́nu mi náà ní tuntun rìpíìtì. ẹni tó wà lọ́pọ̀ òun Yorùbá òun jẹ́ ṣáájú ẹ̀ kó jáde kó sọ ẹni wá sọ pé òun jẹ́ Yorùbá tó jẹ́ ṣáájú ẹ̀ kó jáde kó sọ kò sí president kankan tó wọlé tó jẹ́ mẹ́mbà ẹgbẹ́ wa tí mi ò mọ̀ ń pa ẹ̀ tí mi ò mọ̀ díẹ̀ mo mọ̀ nǹkan tí mò ń sọ. Òun náà lẹ́gbọ́ lẹ́nu bàbá ló fọwọ́ ara wọn sọ òkò sọ́jà náà sọ sí àbórí páànù àbí glass house ó sábà àyàn kan lórí ẹbọra òwú ló sì rèé bá gbogbo àná làmẹ́ntàn ń sọ nítorí gbogbo àlàmọ̀ pé Ọbásanjọ́ orúkọ tó ń jẹ́ orúkọ Yorùbá ni wọ́n sì ti ṣe ààrẹ rí kí ló wá dé nígbà tó ń bi bàbá yìí wípé ẹni tó ti ṣe ààrẹ rí tó jọmọ Yorùbá wọ́n ní ààrẹ Tinubu wọ́n náà break record wọ́n ní ẹ mọ̀ dàkọ̀ Ọbásanjọ́ mọ́ ìdí tán fi wá sọ bẹ́ẹ̀ ó yé mi ó yé ẹ̀yin náà ẹ mọ́ ṣàbò sí ẹjẹ́ akóńdí ẹ̀ ṣùgbọ́n àtúbọ̀tán ẹbọrọ òwú ó ní ó ń ṣe mí láàánú kàyéfì sì ń ṣe mí nítorí bàbá yìí ẹ̀yin wọn bó ní òṣèré bó ní òṣèré a sì mọ́ kìlọ̀ fáwọn bàbá yìí wọ́n ń dọ́gbọ́n kọ̀wé wọ́n fẹ́ tún gbogbo àṣìṣe tán ti ṣe wọ́n fẹ́ dọ́gbọ́n wọ́n fẹ́ fi tún kọ́ ohun tó yẹ kán parẹ́ kán sì jáde kán bẹ̀bẹ̀ kán tọrọ àforíjì àwọn nìkan kọ́ náà ṣe Yorùbá o àwọn nìkan kọ́ náà ṣẹ̀ wá o ṣùgbọ́n níwọ̀nba ẹ̀ṣẹ̀ tiwọn náà ó yẹ kí bàbá ìtọrọ àwọn ẹbí èèyàn lọ́rẹ́ wọn ìkejì àbí sọ̀rẹ́ wọn ni sọ̀rẹ́ ni Babangida sáàfọgbọ́ ọgbọ́n ó sáfi jáde ó bẹ̀bẹ̀ ó sì gba responsibility pé òun ló ń ba June 12 jẹ́ òun ló ń so wà lára àwọn tó ba ayé Nàìjíríà jẹ́ débi kó Ọbásanjọ́ náà kàn án rẹ̀ sí restitution gbogbo òwe tó ń kọ́ kiri àtúnkọ́ àwáwí kò ní help wọn o. Ó dá ẹjẹ́ àdọ́dọ̀ ọmọ yín o wèrè olórin Portable ó tún ti gbàràdà ó gbára mi yọ o àrà ìtàn nílé alára mo ní Portable ṣé àwọn ẹgbẹ́ rẹ ló ní kó wá ṣe àṣefáwọn àṣejẹ ẹgbẹ́ àbí kí leléyìí tó tún ṣe ìlókò fúrúùtù jọ yìí níwọ̀n ìwé èsì ẹ̀mọ́ ni níbi táwọn kan wà tán àti róúnjẹ jẹ àwọn èèyàn níṣẹ̀ṣẹ̀ ní í ṣe wọ́n ní àfilẹ̀ ìwò wa ní so ṣé dandan ni kò gbé sójú kámẹ́rà ni wọ́n ní ẹ fi Portable lẹ̀ ẹ ti mọ̀ ó tún fẹ́ káàkiri cruise ni mo lélẹ̀ kì í ṣe cruise ó fẹ́ rí ní nǹkan kan nù. ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ àbúrò bẹ́ẹ̀ tí Portable mọ̀ ń pè ní bàbá ẹyẹ àwọn tí wọ́n jọ ní àwọn ẹgbẹ́ mi ò mọ ẹgbẹ́ tán jọ wà o wọ́n ní ó lọ sí Abẹ́òkúta wọ́n níbẹ̀ ni àwọn boys kéékèèké àwọn ìsìn wẹ́wẹ́ píníṣín wọn náà bá àyà àjẹ pé ṣé wọn náà ń pè ní bàbá ẹyẹ tẹ́rìtì ẹ̀ òde bí o mo ní sáìn lélẹ́yìí fún àbúrò ibẹ̀ bẹ́ẹ̀ ni sáìn ni fún wípé ìgbà ò lọ bí òrèrè ọjọ́ ò lọ títí o kó mọ́ rò pé bóyá bóun ṣe ń tẹ̀lẹ̀ gàlégàlé tán ń pọ̀ ní bàbá ẹyẹ mi ò mọ irú ẹyẹ tó jẹ́ o kó mọ́ jẹ́ wípé wọ́n ti ń dọ̀dẹ̀ ẹ̀mí ẹ̀ wọ́n máa ń fira wọn kaskọ́ọ̀sì ni o ẹnu mi kọ́lẹ́ ti gbọ́ pé àti ṣàkú. wọ́n ní eléyìí tó wá jẹ́ kàyéfì ń bẹ̀ ni wípé irú nǹkan báyìí irú ẹ̀gbin báyìí kò ṣẹlẹ̀ sí rí bó ṣe máa ń ṣe gàlégàlé àwọn boys máa ń tẹ̀lé kiri àwọn boys kékeré wọ́n náà àyà àjẹ́ wọ́n ní ìtumọ̀ náà ni wípé alágbára ń ṣubú o ìgbà tí ó sì ṣubú
kò ní fura. ẹ jẹ́ àpò mẹ́ẹ̀ ṣe é mojú yìí ọmọbìnrin ni ó fẹ́ jọkùnrin agbábọ́ọ̀lù ni lára àwọn tí wọ́n rí tajé ṣe tí ọlọ́run sì jẹ́ kó rí ojú rere àtàánú gbà lábẹ́ ìṣèjọba rẹ̀ Tinubu tán nìkan fún lówó rẹpẹtẹ kì í wá sówó yẹn ló fi kọ́lé yìí o àfi bó ṣe gbé sórí ẹ̀rọ ayélujára ó ní kábọ̀n yọ kábọ̀n dúpẹ́ òun kọ́ ilé fún mọ̀mọ́ òun làwọn èèyàn bá ń bá a yọ̀ làwọn kan bá ń rojú koko mo ní kí ló dé ẹ bá láyọ̀ yọ̀ wọ́n ní kì í ṣe pé àwọn ò fẹ́ bá láyọ̀ yọ̀ mo wo gbogbo sẹ́ẹ̀tì gbogbo wọn lọ báyìí ọkùnrin gbogbo wọn mo ní wọ́n ní kí ló dé tó jẹ́ mọ̀mọ́ nìkan ọjọ́ wo ni ó kọ́ ti bàbá mo ní sẹ́yìn ló ń ṣe yín wọ́n bá ti kọ́ fún mọ̀mọ́ náà bàbá náà ló ní. ẹ gbọ́ ṣe é gbà bẹ́ẹ̀ ibi tá a ti wá ń sọ yẹn lọ́wọ́ náà ni wọ́n ti pàkíyèsí mi sí arábìnrin kan bó ti jẹ́ pé ọmọ kékeré ni ṣùgbọ́n ọlọ́run fún ní ọgbọ́n àti ọpọlọ mo ní kí ló ṣe é wọ́n ní nǹkan kan ò ṣe é wọ́n ní ṣùgbọ́n ọlọ́run gbéga wọ́n ní ó win ní English contest wọ́n fi gagbága wọ́n ló sì win ẹ̀ globally ní o mo ní globally bò níbi tí UK wà níbi tí US wà wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ló win ní gbogbo wọn mo ní ẹ sì sú ọ̀pọ̀ ńlọ gbégbá orókè wọ́n ní bẹ́ẹ̀ ni mo ní kí wà ní Nàìjíríà ṣe fóònù náà sá celebrate ẹ̀ wọ́n ní wọ́n wí atótónu pọ̀ o ẹjọ́ fẹ́ẹ̀ tán lé ẹlẹ́jọ́ nígbà tán gbọ́ wípé wọ́n ṣe dáadáa fáwọn footballers pé kán tiẹ̀ mọ̀ rántí àwọn tó ń ṣe dáadáa nínú àwọn ìmọ̀ sáyẹ́ǹsì ìmọ̀ ẹ̀kọ́ pé kì í ṣe eré ìdárayá nìkan ló yẹ kán máa fún wọn ní owó tó tó yẹn wọ́n ní ṣùgbọ́n nígbà tí federal government yóò ṣe bẹ́ẹ̀ wọ́n ní 200,000 náírà ni ó kì í ṣe dọ́là wọn náà ná mú jáde tán kó lé ọmọ yìí lọ́wọ́ mo ní bóyá ń fojú ọmọ kékeré wò pé kò ní nídìí owó má ṣe o. At least mọ̀ tí ẹ̀ fún òun ní $100,000 kán fún ní iye kan tó jọjú kán encourage ẹ̀ 200,000. ẹ wo a ti dé Anambra lọ́dọ̀ Soludo ibi tẹ́ ń wò yìí wọ́n fi iná síbì kan wọ́n fi katapila wo ibì kan wọ́n ní ilé arákùnrin kan tó jáde láìpẹ́ yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Enyi Isi wọ́n ní lára àwọn Ìgbò náà ni o lára àwọn ọmọlẹ́gbẹ̀mọ asòfin bẹ́ẹ̀ ni wọ́n lòun ní head of committee nílẹ̀gbẹ̀mọ asòfin ìpínlẹ̀ Anambra níbi tí Soludo tó ti jẹ́ gómìnà wọ́n ló jáde ní ìjẹta kọ́ nìyẹn sánà wọ́n ló sọ wípé wọ́n ló tú àṣírí ó sì call out gómìnà Soludo wípé ó lọ́wọ́ nínú arákùnrin kan tó jẹ́ akẹgbẹ́ òun táwọn jọ wà nílẹ̀gbẹ̀mọ asòfin tí wọ́n ń wá tán ni wọ́n jí gbé wọ́n jí arákùnrin yẹn gbé ó sì dà pé wọ́n ti pa wọ́n wá sọ ó ní Soludo lọ́wọ́ ńbẹ̀ wọ́n ní nínú bá bí Soludo tán ló bá ní ẹ̀rẹ́ finá sílé rẹ̀ wọ́n látúbọ̀ tán àṣírí tó tú wọ́n lòun lè lè ra ẹ̀ mú ní Soludo só yẹ kí Soludo bá Soludo ń di kíní ẹni tó ti ṣe CBN governor rí lòun náà wá débẹ̀ ló ní àwọn èèyàn lára ojú rẹ̀ ó tó jà ìgbà òsì lọ bí òrèrè yóò tó kó mbẹ́ gbogbo ohun tí ń gùn ún tí ń ṣe bí alágbára gbogbo abẹ́ rẹ̀ náà ni àwọn kí ló kọ wọn náà àwọn tí wọ́n já kọ́pà sí òhò náà agunlé chamber òun náà ló dán lẹ́ o tí nǹkan kan tó rí ṣe níbẹ̀ yẹn o ẹjẹ́ á kó mbẹ́ ẹjẹ́ á wá lọ tààràtààrà sí UK làwọn kan bá pín fọ́nrán ìdọ́dọ̀ mi wọ́n ní ṣé mo rí bó ṣe ń tò ní UK mo ní ẹ wábí náà tó bá ti rushing hour àwọn ọmọ school ó ti ẹ̀ níbì kan bí òní lè gbàbẹ̀ kọjá bó fẹ́ drive kọjá ń bẹ̀ wọ́n ṣe báyìí rọ́ọ̀sì tó báyìí náà òṣùmọ̀ rọ́ọ̀sì náà mọ̀ wà ń bí mo wá ní kí ló dé tó jọ yín lójú ṣé torí pé ó ti jẹ́ ìlú òyìnbó kì í sí rọ́ọ̀sì ẹlòmíì gan-an wọ́n lè mọ rò káwá tá a wà ń lo ìbò bóyá kì í yàgbẹ́ àbí kì í lọ toilet bóyá kàn máa ń bóyá AI ló máa ń bá wa toilet normal thing àwọn eléyìí kan ní technology wọ́n sì ní ètò tó fi yàtọ̀ nìyẹn iṣẹ́ sì wà ojú bá náà lọ kì í ṣe bí táwọn olórí yín tán ti fẹ́ kẹ́ ẹ yó kẹ́ ẹ jẹun rọ́ọ̀sìn wà o kò lè mọ̀ sí rọ́ọ̀sìn ẹ̀ ń bá ní mọ́tò tiẹ̀ nìkan ní òní rọ́ọ̀sì ilẹ̀ ẹlẹ́ tó sì wà Nàìjíríà náà ló wà UK ló wà lábúrò ló wà USA ilẹ̀ ẹlẹ́ ìmẹ̀ mítà mi símú náà ni ojú bá náà lọ bẹ́ẹ̀ náà ni aláìní wà mo rò pé bóyá Nàìjíríà nìkan ni kò kàn pọ̀ tó bá ṣe ń fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà ni iná sì wà àwọn ìyàtọ̀ tó wà nù ìmọ́lẹ̀ wà Nàìjíríà lẹ ti ń gbẹ̀mí lé jẹnẹrétọ̀ epo ra gbogbo gbọ́yé tí ẹ̀yin ọmọ Nàìjíríà ń ná lórí epo pẹtiró láàrin oṣù kan 1.3 trillion ẹ jẹ́ kó ń bẹ̀ ẹ jẹ́ adé àdúgbò kan ní Ondo olúkọ́ ni ibẹ̀ láti gbọ́ tán ní odidi máàsì ó sì wó lulẹ̀ múlẹ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run títí ló wó sí o ṣùgbọ́n àgbọ̀ pé èèyàn kankan bá lọ o tẹ́lẹ̀ ìbá wó lùyàn mọ́mọ́ wo àwọn tán máa ń kọ́ máàsì sí ẹ̀gbẹ́ ilé ó lé òdì ẹ o bí jì bá jà. ó dá o fọ́nrán tẹ̀ ń wò yìí láàfin káàdé gbogbo abala lérèfé ńlẹ̀ níbi táwọn kan ti ń pín fọ́nrán ìkiri wípé
Aláàfin wọ́n bá Ọọ̀ni lálejò pé lẹ́nu lọ́lọ́ yìí pé lánàá sóní ni wọ́n lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni nílé Ifẹ̀. Mo ní ẹ̀ ń parọ́, ẹ̀yin èèyàn ń parọ́, ẹ má jẹ́ kán pín irọ́ dọ́dọ̀ yín o. Aláàfin ò lọ sọ́dọ̀ Ọọ̀ni, wọn àti ìlọ o. Wọn lọ sọ́dọ̀ Ọọ̀ni o, wọ́n pàdé ń bí ní o. Ibi tí Ọọ̀ni ti ń gbatẹ́gùn kí program tó fẹ́ ṣe lọ́jọ́ yẹn tó bẹ̀rẹ̀, ibẹ̀ ni Aláàfin ti wọlé rè kí wọ́n sì rí pé a ti lò rí tí Ọọ̀ni náà dìde. Òun la lò ń gbà náà táwọn kan tún ṣe narration lé lórí wípé òun lẹ rí yẹn o, Ọọ̀ni dìde òun gbà tí wọ́n wà ní ìvẹ́ǹtì kan náà tó jẹ́ wípé Aláàfin ló kọ́kọ́ jókòó tọ́ Ọọ̀ni bá ń bẹ̀. Wọ́n ní Aláàfin ò dìde ṣùgbọ́n Ọọ̀ni dìde báyìí. Ẹ ti rántí fídíò yẹn, òun la fi ṣe narration yẹn gbà yẹn. So ẹ jọ̀ọ́ wọ́n bá lọ sáàfin á jẹ́ kẹ́ ẹ mọ̀. Ọdẹ tó ń ṣọ́ lọ́run ọba orí ẹ̀kú ló máa kú sí. Orí ẹ̀kú ló máa kú sí. Ọdẹ tó ń ṣẹlẹ́dùmarè orí ẹ̀kú ló máa kú sí. Òwúrọ̀ láǹtakùn kò sẹ́ni tó lè fi ránṣọ. Ọ̀dọ̀ bàbá wa Ebenezer Obey la lọ. Kò sẹ́ni tó lè fi ránṣọ. Òwúrọ̀ láǹtakùn kò sẹ́ni tó lè fi ránṣọ. Wọ́n wá ní ọmọlanke tó dúró déré lùwé kíákíá ni ó parẹ́. Guitarist yẹn wọ́n ya nǹkan ọmọlanke tó dúró dèrè lùwé kíákíá ni ó parẹ́, kíákíá ni ó parẹ́. Ọdẹ tó ń ṣọ́ lọ́run ọba orí ẹ̀kún ló máa kú sí. Òwúrọ̀ láǹtakùn kò sẹ́ni tó lè fi ránṣọ. Òwúrọ̀ láǹtakùn kò sẹ́ni tó lè fi ránṣọ. Ó yá ẹ ò dúró, wọ́n ní ẹ ò rọra. Ẹ ò dúró ẹ ò rọra. Kí ni màmá aláṣọ ń tà tán yẹ gba dání? àbí ewúrẹ́ ń jẹ léèsì ni. Wọ́n wú ọ̀rọ̀ sí ewúrẹ́ ń jasọ nísìnyí o. Ó yá owó àjọmání ní àpèkánu kò. Ó yá owó cash àpèkánu kò. Ó yá owó àpèkánu kò yí owó kánú kò lóòótọ́ owó Orlando ọ̀wọ̀ owó nìkan kọ́ ló kánú kò ṣùgbọ́n owó yẹn làwà fẹ́. Ó dá àní mòsì àní ròsì àní jẹ́ńjẹ́ òsì àní délé ọ̀tá bẹ̀bẹ̀ oúnjẹ láti Ọlọ́run Èdùmàrè. Owó cash lọ́lọ́run ó mọ̀ fi fún wa. Mo kí yín káàbọ̀ ní bàbá wa Ebenezer Obey, mo fi yín káàbọ̀ sínú ètò lónìí ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tọ́mọdé ti mọ ọ̀wẹ̀ta tí ń bá gbà jẹun. Orí ọ̀fẹ́ lárígbà wa àánú lárígbà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ọpẹ́ ìyìn ògo ládá padà sọ́dọ̀ Elédùà. Bẹ́ẹ̀ náà ni mo mọ rírì ẹ̀yin èèyàn mi. Ọlọ́run ní gbé wa débẹ̀ èèyàn kankan ò lè gbé èèyàn kankan débẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òyìnbó fi mí jẹ tẹ́ ẹ fàyè gbà mí láàrin yín tọ́lọ́run taari mi sáàrin yín pé mọ́ bá wa tọ́jú ọmọ yìí. Tẹ́yìn náà sì gbà mí tọwọ́ tẹsẹ̀. Wo tàìṣedéédé mi wo tẹsẹ̀ mi. A lè mọ̀ rìn kó rí mọ́ mi. Mo ti sọ fún yín pé àánú àtòrí ọ̀fẹ́ lèmi rí gbà. Ẹlòmíì kò ní gbọ́n tí mo sọ ó sì ń bá wí. Ẹlòmíì sì rèé yóò kàn fojú wò pé bíbọ́ bí ní nítorí pé wọ́n sọ ẹlòmíì ó sọ sí wọn, wọ́n ti bínú. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mímọ̀ sí mi kọ́ o, wọn ò mọ nǹkan kan ṣe. Bẹ́ẹ̀ ṣe wà mí, bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ò mọ nǹkan kan ṣe. Àánú àtòrí ọ̀fẹ́ ló dàpọ̀ mọ́ ìrìn àjò mi. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé n tó jọra la fi wéhun. Ẹ̀yin tí Ọlọ́run ti bá ń da àánú àti orí ọ̀fẹ́ mọ́ ìrìn àjò tiyín náà, ẹ̀yin ló taari sí ọ̀dọ̀ mi. Lọ́rọ̀ wa bá ń yéra wa. Abẹ́ẹ̀rí nǹkan ó dára ká mọ́ fà kó ṣòfò ká mọ́ dènà pẹ́nu. Èmi náà ní ibà rìn gínìgínì gbogbo tí mo fi rìn gínìgínì mo tún ti kó dé. Ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àti òdodo san láàrin ajẹnimú ní pẹ̀kọ̀rọ̀ ẹ̀mọ́jà pẹ́. Ẹ sábà ń fòtélé ẹ pè mí ní ibà kéde fún Yorùbá Nation káfàtà gbogbo yín náà lẹ̀ ti mọ gbogbo oyè tẹ́ fi mí jẹ. Bàbá wúyè ọ̀dọ́ bá tá ti wúyè bó sọ̀yọ́ ni bó ṣe Ifẹ̀ ni. Ìjàfẹ́ là ń já o, ẹ̀mọ́jà ajájọ olójú kan àtàfọ́jú o. Ẹ̀yin ará Ọ̀yọ́ ẹ mọ́ fàájá tán o, bẹ́ẹ̀ ṣe ń fa náà ẹ ti ń fàájá jù o. Ẹ mọ́ fàájá tán, Ìjàfẹ́ là ń jà ṣùgbọ́n nínú ẹ̀ náà bójú bá ń sunkún àmọ́ ríran kedere.
wọ́n sì ní bójú bá ń ṣe pin náà àwọn yọ báyà á fi hàn ní à ń yọ ìpín lójú ni a fi hàn ara wa káwa wo ibi tí ó ṣẹ́kù sí ọlọ́run sì bá yanjú ẹ̀. ó dá lónìí ọjọ́ 28 kẹrẹkẹrẹ ó kù bí ọjọ́ 3 tó sùn yóò fi kó tiẹ̀ lọ August oṣù kẹjọ nù ó ń bá tiẹ̀ lọ nù kò dúró dé ẹ̀rọ kan ọlọ́run ò sì jà tẹ̀lé oníkálukú rìnrìn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni ó ń rìn tiẹ̀ àwa náà rìn tiwa ni pé nínú bó ṣe wá nǹkan rere tó kó dé ká gbà á lẹ̀ lọ́wọ́ rẹ̀ torí kò gbọ́dọ̀ kó lọ́wọ́ orí ibú àìní àṣetì tó wá bá rìnrìn àjò kò ní kó kankan nú ẹ̀ yà ń lé wa o oríire nìkan ni ó mọ yà ń lé wa sáwàtà àti ẹ̀ tí ń yọ̀ nínú kó tó dé oṣù mélòó tún bọ́ oṣù kẹsàn-án rere ibẹ̀ nìkan ni yóò jẹ́ tiwa ẹjẹ́ àmọ́ là o tá ti ń yọ̀ ọ̀lẹ̀ ayọ̀ ọbẹ̀ ni ó kó fún wa pé òǹdé ẹnu ọ̀nà àwọn ará bí ọlọ́run o bó tiẹ̀ jẹ́ wípé ọ̀tá wọn náà ó di ẹrù fóun kò ń jalè wọn ṣùgbọ́n nígbà tó ń débẹ̀ radiation tí òun rí lójú wọn pẹ̀lú ayọ̀ ló ń ṣe wá ní kóun kúkú já ayọ̀ ń bẹ̀ gbogbo ayọ̀ ẹrù ayọ̀ tẹ́ dì fóun ló ń ti já nídìílé aláyọ̀ o òun ò wá mọ bá ń ṣe pín o ṣùgbọ́n gbogbo ẹrù burúkú tọ́ta ní kò ń dì fún wọn òun ò kólẹ̀ o torí òun ò lè dá ayọ̀ mọ́ ìbànújẹ́ bó ṣe máa ń ṣiṣẹ́ nù oṣù kẹsàn-án tí tún bọ̀ yìí àwa ti yọ ayọ̀ rẹ̀ lẹ̀ nínú oṣù kẹjọ àṣẹ wa mọ́ ní iyọ̀ àmọ́ yọ̀ ní àní ìbànújẹ́ ń bì láṣẹ Olódùmarè alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa níbi láti mọ́ kànlẹ̀kùn táàmọ̀ fi wọlé torí eléyìí tẹ́ bá pàdé lábala lérè fi ayọjú lójú fèrèsé ni bí ìmọ̀ mi dọ̀káàsì àlò náà mọ́ yọjú lójú fèrèsé ojú wíńdò láti yọjú. alákọ̀ọ́kọ́ lẹ́nu ọ̀nà ọ̀dọ́ ọba àná nípẹ̀tù látún yà sí àfimúgbòòrùn dé ìpẹ̀tùmọdù pé bó ló ṣe ń lọ bó ni ìròyìn ṣe bá àwọn ará ìpẹ̀tùmọdù gbogbo bó ṣe lọ kí ló ṣẹlẹ̀ ìlú ò dàrú o torí àwọn kan ti ń gbébèkúgbè kiri pé èrò ń dàrú wọ́n ti ń jà wọ́n jà nípẹ̀tùmọdù o ṣùgbọ́n wọ́n múra lẹ̀ ṣùgbọ́n ibi tá ti wá ń sọ yẹn lọ́wọ́ ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà ti wá ganu sí máìkì wípé ṣé bí jurisdiction àwọn ló ti ṣẹlẹ̀ a sì ti gbọ́ kí Ọọ̀ni ò fífẹ́ sọ nǹkan kan torí ìpẹ̀tùmọdù tán sọ iná Ifẹ̀ North ni abẹ́ Ifẹ̀ North local government ló wà bàbá onírìṣà ẹ̀ ń láti sọ̀rọ̀ o ẹ sì mọ́ wò wọ́n ràn ní pẹ̀tù àní pé kẹrìbọn àsọ wípé kẹ decide fún wọn náà ṣùgbọ́n ẹjọ́ ẹ fẹnu sí torí abẹ́ jurisdiction yìí náà wà ìpínlẹ̀ Ọ̀ṣun sàní àwọn gbọ́ ni àwọn ò gbà pé orí ẹ̀rọ ayélujára ló ti ń fò kiri àwọn ò tí ì rí true copy mú ní tẹ́ bá wá ń wá true copy nípa judgement tán fún ìkànnú àwọn ọba yín ṣé orí ẹ̀rọ ayélujára lẹ ti fẹ́ gba true copy ṣé bí ròyìn làwà wá fún lámú wá fún yín kò sì sílé ìwé ìròyìn tí ó ti gbé kí ẹ ṣe ọwọ́ àwalẹ̀ tí wọ́n fẹ́ gba true copy ẹ gba USA lọ tàbí kẹ́ ẹ lọ sẹ́ńbàsì wọn lọ́hùn pé ṣé lóòótọ́ ni kí wàá ní ẹ àti ìgbàgbọ́ àdúróde true copy ẹ mọ̀ wo ọ̀rọ̀ àlùfàǹsà tó ń sọ àbọ̀ bẹ́ẹ̀ wọ́n ganu sí máìkì àwọn èèyàn náà dá padà fún ọmọ Ìgbò wọ́n mọ̀ sọ kò bá kún gbé o descendant of criminal kìnìkan ọjọ́ olè gbọ́ kí ọba Ìgbò tàbí Igwe àwọn kí irú nǹkan báyìí kó ṣe é kó ṣẹ̀wọ̀n mo lẹ́yìn sí àìmọye Igwe tó ti ṣẹ̀wọ̀n àìmọye ṣé ẹ lè fi wéra wọn ni ṣùgbọ́n bàbá wò dáadáa kò sínú ìran tí ò ti sí àwọn kọlọ̀rọ̀ sí yìí o kò sí o à ń bọ̀ mẹ́fẹ́ lójú bẹ́ẹ̀ náà ni a fi kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ti ọba Ifọ̀ ọjọ́ sí tó gbáyàn létí bá mi orí ọlọ́run rí sí ọ̀dà fún yín ọ̀ràn sami bẹ̀rẹ̀ papọ̀ pé sẹ́mi ò rí fídíò yìí ni wọ́n expect kí n gbé lánàá ṣùgbọ́n kí n tó rí fídíò yẹn pẹ́ mo ti sọ pé mi ì wo WhatsApp ẹ̀yin tẹ́ gba nọ́mbà mi WhatsApp lánàá ẹ̀rù mọ́ bà mí àti lọ rí WhatsApp lẹ́nujọ́ mẹ́ta yìí ni nítorí mo ti ṣe àwọn èèyàn gan ọ̀pọ̀lọpọ̀ ti bú mi pé o ti ń ṣègbéraga bàtà àwọn èrò ti pọ̀ lára ń dìrẹ́ ní kí sí ṣègbéraga ṣé wọ́n ayé ara mi sí mẹ́jọ ni torí ẹ̀ náà mo ṣe bẹ àyà lọ́wọ́ ẹ̀ pé àyà ìwọ máa kóròyìn wá torí ẹ̀ jọ inú comment section gan-an lẹ́ẹ̀tì máa rójú mi ńlẹ̀ o ẹ̀kọ̀ọ̀kan bí ara mi bá balẹ̀ dáadáa tára sílé ni mo máa lọ sórí WhatsApp tẹ́ ń wò yẹn o ẹ má bínú sí mi o gbẹ̀yìn mọ̀mọ́ mi dáadáa ẹ jọ mo bẹ̀yìn ni à ń bọ̀ ń bẹ̀ wá mo ti fọ́nrán yẹn náà wà bẹ́ẹ̀ náà la rí àwọn alátìlẹyìn rẹ̀ mo ní sẹ́jọ́ ti parí ni àmọ́ bí tẹ́jọ́ parí sí bàbá tán gbá létí lọ́jọ́ sí dáa àti ń rí fọ́nrán rẹ̀ títí náwó kiri ò bẹ́ẹ̀ náà ni ta ní náwó fún àwọn onífújì yẹn náà ń gáhùn ló ń pariwo ló ń paláriwo pé ní iṣẹ́ ìké ìbú pẹ̀lú orin mo ní Ọ̀gbẹ́ni yìí ò gbọ̀n ọ̀dẹ̀ ni I'm sorry to say
a ní lè lo orin rẹ̀ ń bí ṣùgbọ́n ẹ bá rí orin tí fi ń kí ọba afọ̀tí tó gbàyàn létí yẹn bí ìgbà tí ó ń fi àwọn èèyàn ṣe yẹ̀yẹ̀ wípé ẹ lè rí mú ó ti ṣe àṣegbé. Bẹ́ẹ̀ náà la rí Ìbà Gani lẹ́yìn rẹ̀ àmọ́ ìsáwọn alágbára rẹ̀ ní àbọ̀ ń bẹ́ á gbogbo ẹ̀hàn yẹn á sọ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ pọ̀ ń bẹ bàbá ti wá kó ń bẹ tàn á lọ tààràtààrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o ibo là ń lọ à ń lọ sí ọ̀dọ̀ bàbá Fẹ́mi Fálànà níbi tí wọ́n ti ganu sí máìkì láàrin àwọn NBA ẹgbẹ́ agbẹjọ́rò tí wọ́n ti ń kì í fún àwọn akẹgbẹ́ wọn wípé kí ló dé tẹ̀ ń sùn kí ló dé tẹ̀ ń wo àwọn ọlọ́pàá ń ràn kán máa lògo yín ògo òràwọ̀ yàtọ̀ sí ògo oorun ẹ̀yin lẹ́ lògo yìí tẹ́lẹ̀ bàbá mú yàn ní police station láyé ìgbà táwa ń grow bọ̀ wípé ránṣẹ́ ìbẹ̀rẹ̀ practice ńgbà náà ni gẹ́gẹ́ bí agbẹjọ́rò tá bá mú yàn báyìí òfin pan dandan wípé kí ọlọ́pàá kó béèrè àdírẹ́sì ẹ̀ ń tán mú tàbí kán gba nọ́mbà àbánisọ̀rọ̀ rẹ̀ pé ó yá ta ni next of kin rẹ̀ tàbí ta ni ẹbí rẹ̀ ta lè pè wọ́n sì pè ẹbí rẹ̀ bẹ́ẹ̀lì náà sì rẹ̀ ọ̀fẹ́ ni wọ́n ti yí ìlànà padà mọ́ àwọn agbẹjọ́rò lọ́wọ́ nígbà tó jẹ́ pé àwọn ọlọ́pàá náà ti ń lọ ṣe kọ́ọ̀sì lọ ọ̀pọ̀lọpọ̀ wọn ò practice ẹ̀ ṣùgbọ́n wọ́n kàn fẹ́ ní òye rẹ̀ àwọn táwọn bá ń practice àwọn gangan làwọn oyún ìgbénú kára wọn kí ló dé tẹ̀ ń ṣe yẹn bí ọkà báyìí wọ́n sọ púpọ̀ lọ́rọ̀ àmúhànbọ̀ lónìí náà ni kò ní dọ̀la o bẹ́ẹ̀ náà ni tá a bá kó ń bẹ̀ tán á dọ̀dọ̀ bàbá kan lórí ọ̀rọ̀ àwọn ọba méjèèjì oríṣiríṣi ìtàn ní sáà ń fò kiri ṣùgbọ́n nínú gbogbo bí ìtàn ṣe ń fò kiri náà a mọ àwọn tí wọ́n ń sọ láti fi gbèsè ara wọn lẹ́yìn a sì mọ àwọn tó ń sọ ìtàn gan-an bẹ́lẹ̀ ìbá sọ tiẹ̀ wúrà ìyá tá a mú wá fún yín lánàá arábìnrin yẹn ìtàn yẹn bá a mú gan bẹ́ẹ̀ náà ni bàbá tá à ń gbé bọ̀ lónìí wọ́n sọ̀rọ̀ nípa pre-amalgamation wọ́n ní ìjà tó ṣẹlẹ̀ wọ́n ní yóò jẹ́ kí oníkálukú mọ àlá rẹ̀ ni wọ́n ní kò wá sí bóníkálukú ṣe wá bá àlá rẹ̀ ṣe fẹ̀ tó ilẹ̀ tó ní ibi tó ní jurisdiction dìde bó ṣe fẹ̀ tó wọ́n ní kò kọjá local government wọ́n ní yes náà ló tọ́ ọ̀rọ̀ tí ń jẹyọ wọ́n ní gbogbo àwọn ọba tẹ́ rí yẹn ọba bá lórí ohun gbogbo wọ́n ní gbogbo ibi tán bá dé wọ́n ní kò kọjá local government wọn o wọ́n ní bó ló ṣe wá jẹ́ gbogbo local government wá wà ń fẹ́ àbí influence wà ń kọ́ wọn láwọn ò sọ ti influence àwọn ń sọ political will political power à ń bọ̀ ń bẹ́ àwọn náà sọ̀rọ̀ ń pa amalgamation pé before amalgamation pé ogun Kírìjì pé ó dá wàhálà alẹ́ láàrin àwọn Yorùbá wọ́n ń bára wọn jà gidi ni pé kì í ṣe Fúlàní nìkan náà bá já o pé ogun Kírìjì náà wọ́n bá Yorùbá bára wọn jà Èkìtì ó dìde sọ́yọ́ Ọ̀yọ́ dìde sí Iléṣà dìde sí Ẹ̀gbá wọn ni gbogbo wọn ń bára wọn jà kó tó wá di pé amalgamation yẹn gan ló ṣẹ́tù gbogbo ẹ̀ à ń bọ̀ ń bẹ́ẹ̀ gbogbo ọ̀rọ̀ tá a mú wá fún yín lánàá ibi tí tẹ́ńtákù Ọ̀yọ́ dé àwọn tó ń pè ní Yorùbá kó tó wá di pé gbogbo ọmọ kóòtù òjíire tá a adopt orúkọ yẹn kí Ìjẹ̀ṣà tó gbà pé kán mọ́ pọ́n Yorùbá kékìtì tó gbà pé kán mọ́ pọ́n Yorùbá kí àwọn Oǹdó tó gbà kẹ́gbà tó gbà kí Ìjẹ̀bú tó gbà wọ́n ní iṣẹ́ tán ṣe iṣẹ́ akọni pé nígbà tán ti wá ṣe iṣẹ́ akọ tán tí gbogbo wọn ti wá wà lábẹ́ àbùradà yín pé yẹn gan tó yín fẹ́gẹ̀ lọ́yọ̀ọ́ pé ẹ̀yin lẹ sọ ọgbọ́n ọmọ kóòtù òjíire ló kọ agbára wulẹ̀ tí wọ́n ń wà tẹ́ẹ̀dógún omi sẹ́yìn nìkan ni gbogbo àwọn èèyàn bá láwọn òṣèré mọ́tàn tẹ̀lé iná kí lè ábẹ́ ṣe sẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè dàrú igi kan àwọn dábò ṣe ni bàbá wa wo ohun tó establish empire yín gbà náà gbogbo ohun tó sọ yín di empire wọ́n dárúkọ ìlú náà márùn wọ́n dárúkọ ìlú náà lánàá kò ju bí 5 sí 6 lọ Awẹ́ Akínmọ̀rin Ìṣẹ̀yìn wọ́n ṣàdárúkọ ẹ̀ báwọn náà Ọ̀yọ́lé ní tó tẹ́ fi ṣe empire ṣé ẹ fẹ́ fi empire àgbà náà ẹ fẹ́ fi wé Ìbàdàn lásán nísìn the largest city in the whole west of Africa mo gbé lóra wọn èèbó ni mo ṣe mọ́ ṣe nù Yorùbá la gbọ́dọ̀ confuse bá a ṣe wọ́n gbé èèbó lóra wọn bí inú ṣé ẹ lè fi empire àgbà yẹn empire yín ìgbà yẹn náà sì rí expand kọjá kìíní kálẹ̀ náà ti fẹ̀ lójú ní ìsìn nígbà tán sì máa gbalẹ̀ tán máa gba ogun nígbà tán sì máa jagun gbalẹ̀ pé kálẹ̀ tún ti fẹ̀ lójú dáadáa ni ẹ wo Ìbàdàn lásán bẹ̀rùn àwọn èèyàn ní ká mọ́ láàgùn jìnnà mọ́ o wọ́n ní ìjà tí Aláàfin fẹ́ jà ọmọ pápọ̀ orí àárọ̀bá kankan fi ń bì ṣùgbọ́n à ń fẹnu sọ̀rọ̀ yìí ìyá mi Dọlápọ̀ Akins náà wọ́n tún já wa sí wípé Bobby wọ́n ló ní àmọ́rin ọba kankan fi mo sì ní bẹ́ẹ̀ ni ká mọ́ tàṣí àgẹ̀rẹ̀ tó lébi náà fẹ́ mọ́ ìyẹ̀bà ṣùgbọ́n nínú ẹ̀ náà
agbára tó ń gun Aláàfin tó fẹ́ bá Ọ̀ọ̀ni jà wọ́n ní wọ́n rèé èèyàn bá jà ní ìsìn owó mọ̀sán ń bọ̀ àwọn aráàlú mọ̀sán láwọn ń bọ̀ tó ráwọn ò sí lábẹ́ wọn bẹ́ẹ̀ náà ní Ìbàdàn Àbáládọjà ẹ sáàrí ohun tán fi ránṣẹ́ lánàá wọ́n sì dárúkọ Aláàfin bẹ̀ wípé ẹ̀rí ní tí ó distract Aláàfin kó lọ́dọ̀ Ọọ̀ni ìrìsànù torí wọ́n ti believe pé àwọn gangan làwọn ní gbogbo Ọ̀yọ́ state ṣùgbọ́n Ìbàdàn ti wá dìde báyìí wípé Olúbàdàn báwo níkà kìí ṣẹgbẹ́ ẹ bá bẹ́ẹ̀ nìkan oríkì náà tún ní o ṣùgbọ́n oríkì ń dájà alẹ́ gan ní ìsinyìí o èmi náà ó kira mi àbí kí n tiẹ̀ sáré kira mi wọ́n ní àbí kí n tiẹ̀ sáré kira mi àwa náà mọ̀ oríkì ilé mọ́ mi náà wọ́n burú bẹ́ẹ̀ mi náà bá kira mi délé mọ́ mi ní ìsìn oríkì mọ́ náà jẹyọ ńgbà mi o wọ́n ní àwa lọ́mọ òkì nìkan dá nìkan sí bẹ́ẹ̀ méjì bá rìn lọ ó kíkan nù ó ní kíkan oríkì burú ó sì máa jẹyọ lára mi ó kíkan ó ní kíkan ó sì mọ̀ọ́mọ̀ ni ọmọ òkì nìkan dá nìkan sí ọmọ bó òkì nìkan kí ni bàbá ńlá bàbá ẹnìkan ó sì ilé ìyá mi nù ọmọ orí ajé ọ̀gá ẹ má ti jẹ́ ń kíra mi délé bàbá mi ọmọ òkì nìkan dá nìkan sí ohun ti tó àná ọ̀gá oríkì a máa jẹyọ àwọn tó Ọlọ́run fún Yorùbá ní ẹ̀bùn ìjàlá wà ń bẹ oríkì wà ń bẹ òwe wà ń bẹ ọ̀rọ̀ gbáǹkọ ọ̀rọ̀ gbáǹkọgbì ó wà ń bẹ bẹ́ẹ̀ náà ni ọ̀fọ̀ wà ń bẹ ó pọ̀ lọ jáǹtì rẹ̀ Ọlọ́run fún wa ní ẹ̀bùn gan o ààrẹ fọ́nrán ti àwọn ọmọ Brazil tó jọmọ Yorùbá ń bẹ tán wà tán gbà fún Ọbàtálá tán gbà fún Oòduà tán sì ń dọ̀bálẹ̀ ààrẹ Tinubu ń bọ̀ wọ́n lọ́wọ́ báyìí wọ́n sì ń gbé ọwọ́ wọn kúrò wọ́n sì ń dọ̀bálẹ̀ ìran Yorùbá ò ní bàjẹ́ orí mi wú gan bàbá ti wá pò ń bẹ̀ tán àfẹ́ pẹ́ rárá a wà lọ sínú ìròyìn tí ó mọ tẹ̀lé o ẹ jẹ́ àtàrà ṣàṣàkà dé ọ̀dọ̀ àwọn DSS lórí ọ̀rọ̀ tí Gumi sọ láìpẹ́ yìí àsáwọn mẹ́ta kan tí ẹ ti wà kan ti mú sí àhámọ́ láti 2013 tẹ́jọ́ wọn sì ń lọ tí ń bọ̀ mo ní ó pẹ́ o 2013 sí ìsìn that is 12 years ago wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ti fẹ́ speed it up ní ìsìn mo ní kí náà ṣe wọ́n ní sẹ́ rí ní tí Gumi rọra sọ yẹn tó sọ wípé àwọn Israel ọ̀tẹlẹ̀múyẹ́ wọn àti Amẹ́ríkà pé wọ́n wá Nàìjíríà wọ́n fẹ́ máa pa àwọn táwọn jẹ́ àfáà mùsùlùmí wọ́n ní ẹ mọ́ kó ọ̀rọ̀ rẹ̀ dànù wọ́n láwọn àfáà ní ìsìn oníkálùkù wọ́n ti ń sowó agbéjẹ́mọ́wọ́ gbogbo bá ṣe ń preach wá àsìtàn ṣe ní ìsìn wọ́n lóníkálùkù wọ́n ti ń yọ jihadist kò ń bẹ díẹ̀díẹ̀ torí wọ́n náà fẹ́ máa sà wọ́n gan ni ṣùgbọ́n àwọn mẹ́ta ìná wá fẹ̀sùn kàn pé wọ́n ṣe alámí fún Iran arákùnrin kan ló dé láti Lebanon ló bá wá recruit ló bá ń train àwọn èèyàn fún terrorism wọ́n bá bá list lọ́wọ́ rẹ̀ list ọ̀tẹlẹ̀múyẹ́ ti US àti ti Israel ní 2013 lọ́nlọ́n a ṣe àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè méjèèjì asán ti ń bá àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ Nàìjíríà ṣe tipẹ́ asán ti ń bá wọn ṣe tipẹ́ à ń bọ̀ ń bẹ́ o Iran ló fẹ́ kó wọn lọ wọn mẹ́tẹ̀ẹ̀ta ní ìsìn wọ́n wá ń ṣàríyànjiyàn láàrin ara wọn wọ́n ní wọ́n fagídí má wọn kọ statement ni mo lè parọ́ tanra yín à ń bọ̀ ń bẹ́ a gbé yín délé ẹjọ́ a sọ púpọ̀ lọ́rọ̀ lónìí náà ni kò ní dọ́là. bẹ́ẹ̀ náà ni lára àkórí ìròyìn ibẹ̀ náà la tún ti gbọ́ tí wọ́n ní Adeleke ti gba ilé ẹjọ́ Supreme lọ wípé òun ti ẹ̀ ń bẹ olóró rẹ̀ látijọ́ yìí ó ń fòun pa wípé ilé ẹjọ́ wà nílẹ̀ náà ó káwọn jọ pàdé nílé ẹjọ́ owó ni ó jẹ kù ní jàgbàdo wípé bí ìjọba àpapọ̀ ṣe lẹ́nu bẹ́ẹ̀ náà ni ìjọba ìpínlẹ̀ lẹ́nu wípé ó ń fi ìyà jẹ àwọn pé ilé ẹjọ́ Supreme ni ó bọ̀n dá sí mú níta ló fẹ́ lọ bá ń bẹ̀ ìsàn náà lọ́wọ́ bá ń bẹ̀ ni ṣùgbọ́n ìkánnú àwọn tó fẹ́ ṣe agbẹnusọ agbèfọ́ba fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ó ní ẹjọ́ kò ń ṣàlàyé gbogbo ọ̀rọ̀ ìdélẹ̀délẹ̀ torí ó ti ń rí oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n wá ń yọnu sọ̀rọ̀ tí ó kàn wọ́n pé lánàá náà ìkánnú wọn tá a gbé wá yẹn bàbá Omiṣore Ìyọ̀lá pé àwọn náà wá sọ̀rọ̀ wọ́n ń pariwo náà jì pé wọ́n ti wà ní strike láti February pé àwọn fẹ́ sọ ìdí tí wọ́n fi wà ní strike pé tá nà páwọn náà ni wọ́n ní àwọn fẹ́ ṣe àlàyé àwọn máa délé ẹjọ́ àwọn sì máa pàdé ara àwọn ń bẹ̀ kò sí nǹkan kan tí ìjọba àpapọ̀ tán fẹ́ fi fọwọ́ lálẹ̀ fáwọn ọmọ ní ọ̀dà àgbàyìn láàyè bá a bá dénú àpéjọpọ̀ ọ̀rọ̀ yìí. èwo ló kù nínú àwọn àkòrí ìròyìn wa bí ó bá sí mi mọ́ ẹjẹ́ á wá tara ṣàṣàkà yíra padà ẹjẹ́ á wọnú abala tí ó mọ̀ tẹ̀lé
abala Sanwó-Olé àròjọ mùsùlùkùn ẹ̀jẹ̀ àyà picture wa ó yẹ ṣe cheese ráwọn aṣọ àwọn aṣọ alárànbarà tí mò ń wọ̀ ní ìsìn àpò rẹ̀ ò yọ àpò rẹ̀ bíi tẹ̀tù ní bàbá mi orí ọlá ẹ̀yin ni mo ń fi àwọn aṣọ yìí tí mo fi ń àyájọ kámẹ́rà ò jẹ́ ẹ̀rí bó ti fine kámẹ́rà ò wà gbé lógo yìí bíi ti àwọn eégún ni bọ́n ṣe yẹ̀rí yẹbẹyẹbẹ àǹkárá yẹbẹyẹbẹ gan dìde mo fẹ́ kẹ́ ẹ rí mọ̀ tí ń ṣe kámẹ́rà yìí tí o abẹ́ẹ̀ rí nǹkan bá ṣe ya fọ́tò rè tí ẹ̀ dá bẹ́ẹ̀ mo fẹ́ so kí ni so rẹ so ẹ ṣe so ẹ ṣe Ìbàdàn kálọ̀yọ̀ ẹ ṣe Ọ̀yọ́ abàá ṣe dẹmọ ìyá lónìí nù ẹ ṣe ń sin olóòṣà ẹ ṣe sínú ni o àfi ká ṣe pọ̀ sí ẹ ṣe pọ̀ ni àyà ní pọ̀ ni ẹjẹ́ àtúnṣe ẹ ṣe pọ̀ àfi pàkà aṣọ mi ni mo fẹ́ kẹ́ ẹ rí yóò yá kò ní yẹ́ ẹ lé wa tóbi o alákọ̀ọ́kọ́ inú abala Sanwó-Olé ètò ní ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news ẹ jẹ́ á dé ọ̀dọ̀ arákùnrin kan ó ní lẹ́yìn ọdún 35 35 years ẹnu iṣẹ́ 1 million péré lẹ́múléhùn lọ́wọ́ owó dákọ̀ mú ẹ ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ ó láwọn máa mú bẹ̀ẹ́lẹ̀ fún yín mo níta ní ń pariwo àyà mo níta alágbèrò tí ń disturb wa ó ní àyà ní agbèrò mọ̀kọ́ bá mi ó ní arákùnrin tó ń sọ̀rọ̀ mọ́ bínú ni mo ní kí ni ń bínú ta ló bínú kí ló ṣẹlẹ̀ gangan tó ayé pẹ́ ìkùlé tiwa ní tiwa ń pariwo ó ló fẹ́ ká bóun gbóhùn òun sáfẹ́fẹ́ ni òun ní kí ló ṣẹlẹ̀ gangan ó ní òṣìṣẹ́ fẹ̀yìntì nínú iṣẹ́ ọlọ́pàá ni mo lọ́rọ̀ rẹ̀ ṣe èyí mi ni ó ló ṣe fẹ̀yìntì nínú iṣẹ́ ọlọ́pàá ni pé 35 years ló fi sáàf pé 1 million naira náà múlé lọ́wọ́ mo ní yẹ mo ní ó ní bẹ́ẹ̀ ni mo ní wọ́n sì tún gba táàkì inú ẹ̀ o ó ní after tax ni ẹjá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ nǹkan sẹ́nu rẹ̀ fún àwọn ọlọ́pàá yìí wọ́n ní pákéjì gidi wọ́n sì láwọn ò ní gbà àwọn ò sí nú aṣọ sáfíìsì mọ́ aṣọ ọlọ́pàá mọ́ ṣùgbọ́n nú aṣọ ara táwọn wáyé náà ìwà ọlọ́pàá ò kúrò nú àwọn ó jọ mójú ajé kò ní sọ ni ẹ bá ń tẹ̀sí ní agbára ká gbọ́. And nobody will intimidate him. Let me refer to our former president, Olusegun Obasanjo. He says that if head rotten, the body becomes what? Useless. Now, I'm still referring another issue again from former governor of Lagos State, Michael Omotosho. He says that if you are fighting for a cause and you are not ready to die on the cause, if need be, you are not serious. Let the message go to the general police that they will not leave him alone. We are strongly behind him. Filing a suit against this man, that a lot of armed robbers and criminals within themselves, none of them will be charged to court. Rather than they give their vacation to abroad. We are here to go. The retired police officer, we are here. They have been sending agency, DG, that is going all around in the name of how they can compromise, but we have already said no. What we needed is that police must get out of CPS. No going back. No going back. What police today are standing is that we needed PPB, Police Pension Board. No cheating. You can't work for 35 years, then they'll pay you 1 million naira. Me, I'm from River State. If now they pay me 1 million naira, can you take my family and I to my village? I'm an Ifo man by tribe. I'm from River State. So no is no. And we continue maintaining our stand. Ó dá àmúlò ìkan náà wá fún ìlànà ẹ̀ka àbọ̀ padà nípa ẹgbẹ́ APC tó sọ wípé lóòótọ́ àwọn endorse ààrẹ Tinubu ṣùgbọ́n ìyẹn ò sọ wípé kàn mọ́ ta tíkẹ́ẹ̀tì presidential làwọn èèyàn bá kélé yẹn lórí àmọ́ fún ara ẹ̀wà fún ìlànà àkànfẹ́nu sọ̀rọ̀ àmọ́ fún ara rẹ̀ wà ní ìsìn níbi tí ẹgbẹ́ APC ti ń ṣèpolówó ọjà wọ́n ní yáàmú tirẹ̀ pọ̀ńtọ̀ bẹ́ńdán sẹ̀lẹ̀tì ẹ wá ra presidential ticket ó ń ta warawara lébi ń péjọ lẹ́kọ̀ọ́ ní bọ́dílọ́n lẹ́kọ̀ọ́ imagine wọ́n náà ti sùn ti ara wọn lẹ́sẹ̀ àwọn ọmọ Nàìjíríà sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí wọn wípé ó jẹ́ kí INEC penalize yín ẹ̀yin lẹ jáde tẹ́ ní una ní mọ́ṣúlì wọ́n ní gbogbo yín lẹ fẹnu sí gbogbo yín lẹ fọwọ́ sí gbogbo yín lẹ gbà fún olódòdẹ wípé kẹ́nìbọ̀dì mọ́ contest ohun gangan ni endorse abẹ́rẹ́ rhymes ẹ mọ́ contest mọ́ ẹ̀yin la endorse pé kí ló wá dé tẹ́ tún fẹ́ mọ́ ta presidential ticket wọ́n ní ìdíwà tán sì fẹ́ mọ́ ta
kí wọ́n dàbí ẹni wípé àwọn kan ń bínú wípé gbogbo àwọn táwọn endorse ààrẹ olódóde àwọn pọ̀ ju àwọn tí ò endorse wọn lọ, ṣùgbọ́n àwọn fẹ́ fún àwọn tí ò endorse wọn náà láàyè kí wọ́n dàbí ẹni pé àwọn fitipátì kúkù. Mo ní sí o ẹ sábẹ́ tún ká kòkó wọlé látara tíkẹ́ẹ̀tì. Fọ́nrán rẹ mo fẹ́ fi hàn yín, ó yá ẹ bá ń fi receipt ẹ lé. So as such, what the opposition party are saying are crying wolf. So I believe it is what others have done that they are saying that it is the APC that have done it. Incumbent governor of Ekiti was among the poor people that have purchased forms. So I can't imagine somebody, even if he's a governor, spending 50 million naira to come and purchase form, and just thereafter, while he's about submitting the form, he was now defecting out of the party. To go where? To the dead PDP? Or to the new party, this SDP they call it, or ADC. So common sense will not agree with this because he has been there for the last 3 to 4 years, and we appreciate what he has done to the party, to the good people of Ekiti State, and that was why the good people of Ekiti State, he didn't even know until when he confirmed from us that was it true that some good Samaritan people from his state have come to purchase form, and we told him yes, they have approached us, but we are waiting for time. And he quickly sent his money to buy his form. So you can see that he's being admired by his people within the state who had wanted to buy forms for him. But he quickly paid his own money for himself and buy the forms. So by the time they came, the governor has already purchased his forms. So that shows that he's being accepted by his good people of Ekiti State. And this is just, in a way, what the opposition want to do to reduce the stress of our people, to tell them that your governor is leaving the party. Okay, if he's leaving the party, are you aware of which party he's going to? I doubt much if you have. Thank you. We have an incumbent governor, and that is the beauty of the politics, beauty of democracy, to allow it to thrive, so that others, even if there's an incumbent governor, if there's anybody who wants to aspire to be the governor, will be given the privilege under the leadership, under the watch of us as organizing department, and in general, the National Working Committee of our great party. To the best of my knowledge, I knew that we are going in tandem with the timetable that was made public to Nigerians party. So we give that privilege to all party men and women in the state in particular who want to participate, to ensure that they are revalidated and they pay their dues as stipulated by the party constitution. And to the best of my knowledge, and that of the department as well, nobody has been denied anything. As far as I know, about 4 people, including the serving governor, have come forward to pay their 50 million naira to obtain the nomination form and expression of interest. 2 of them are men, while 2 are women who pays only 10 million naira for the expression of interest. Because of the gender sensitivity of our party, we give women free nomination form of about 40 million naira discount to them, so that we ensure that we carry women along. So as far as I know, that 4 people, 2 men, 1 serving governor, and another person have purchased their forms, and there are 2 women, all from Ekiti State, that have purchased their forms. And so forms are being sold unless people who doesn't want to buy, who are there outside waiting for time to go, so that they will have a mischief and say they were denied. But as far as we know, we have not denied anybody. And if there's anybody who you know want to come to buy, the time is still here. I mean, the time is still open, that they can quickly please come. And I believe with this press briefing, that will also highlight and inform others who are there waiting or believing that time is out, that we still have some little time to send them the forms. No dictation or dictatorship in democracy. But the aspiration of the people will be the wish of the party. And it is the wish of the party. We as leaders of the party today, the NWT, have endorsed President Oba Apetu this year as the next presidential candidate of the party. And by extension, other organs have done similar thing. Governors in most of the states, zones in most of the 6 political zones have also adopted same. But that does not mean that the door is closed. That does not mean that when time comes, like we did always, we'll make our timetable known, so that for anybody who wants to aspire to be the next president of this country, under the platform of All Progressive Congress, we will not deny him that opportunity to come and purchase form. We will allow him to come and pay, so that he can exercise his franchise as a member of the All Progressive Congress. We have never said it for any time, for any day, that we have closed the door. But we are only telling people that we appreciate what Mr. President is doing to the good people of this country.
òun náà lẹ ti gbọ́ yẹn o, wọ́n ló ń ta wàràwàrà ẹ wá mú ti yín 50 million ní fún àwọn gómìnà. mo ti rò pé yóò ti pọ̀ jù bá náà lọ ni. wọ́n sì ní fún àwọn obìnrin tó bá fẹ́ jẹ gómìnà náà wọ́n ní 10 million làwọn gbà lọ́wọ́ wọn, àwọn ó yọ 40 million kó ń bẹ̀ gẹ́gẹ́ bí discount, àwọn ó san subsidy rẹ̀. mo ní ẹ̀ ń tanra yín. wọ́n ní ààyè sì ṣí sílẹ̀ fún gbogbo ẹni tó bá fẹ́ di president náà pé àwọn endorse ààrẹ Tinubu lóòótọ́ ṣùgbọ́n bówó yín bá wà nílẹ̀ kó wá ẹ wá fi gagbága láàrẹ Tinubu. ẹ ráwọn olójèlú ìsá níta gbangba ojú ìtì wọn Ọlọ́run ẹ ti endorse èèyàn kí lẹ tún ta fọ́ọ̀mù fún. ó rẹ̀ káàbọ̀ padà nínú ìròyìn sánáwọlé mi ibẹ̀ láti ń gbọ́ wọn ní àwọn ọmọ Nàìjíríà wọ́n ní wọ́n ná iye tó tó 1.3 trillion naira lórí epo pẹtiróòlù nínú oṣù kẹfà. àwọn NMDPRA àjọ NMDPRA náà gbé sí wa létí o. àwọn wo ni NMDPRA? àwọn náà ń pè ní Nigerian Midstream and Downstream Petroleum Regulation Authority. àwọn náà regulate bí epo ṣe ń wọlé bó ṣe ń jáde. ọ̀tọ̀ ní owó ìtàn pa wọlé látòrí epo rọ̀bì tán tà síta o, ṣùgbọ́n àwọn epo pẹtiró táwọn ọmọ Nàìjíríà ń consume kò sówó wọn lo mọ́tò, wọn gbé mọ́tò jáde, wọn rí tòkun bọ̀rà mọ́ ìníkan táwọn wá excuse. wọ́n ní síbẹ̀ náà ọmọ Nàìjíríà ná 1.3 trillion lórí epo. mo ní ẹjẹ́ yín, mo ní jẹ́ yín lábọ̀ ní ọmọ Nàìjíríà wá ní kò sówó lọ́wọ́ àwọn ẹwò lẹ́ẹ̀mejì o. wọ́n ń gbádùn Nàìjíríà, wọ́n ń jayé o. àkàn lè fi wé ayé ìtawà ni, àkàn lè fi wé ayé diaspora ni, ṣùgbọ́n wọn mọ bá ṣe manage ara wọn o. ẹ já wá lọ tààràtààrà sí ọ̀dọ̀ ASUU. amúròyìn kan wá fún yín lánàá, wọ́n náà fẹ́ bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. wọ́n kàn rọra fi sample wọ́n fi hàn ìjọba lánàá. wọ́n wá sọ àwọn VC, àwọn professor, wọ́n náà gangan ti wá ganu sí, wọ́n náà join. ìyẹn àwọn VC vice chancellor kò ní ṣé bí tìjọba lámọ̀ táwọn máa ń ṣe, wọ́n náà join. àwọn professor káàkiri faculties wọ́n ní gbogbo wọn náà join. wọ́n sọ wípé èyí tó gbàjúnú àwọn ló ń gba 525,000. mo kọ́kọ́ rò pé owó gidi ni. wọ́n ló didi professor kò mọ̀ sóyè mi lẹ́yìn professorship, lẹ́yìn PhD doctorate professor ló mọ̀ kú. lẹ́yìn professor kí ló kù? kò sí nǹkan mìíràn. àmì èèyàn bá gba professor méjì àbí mẹ́ta, àfi tí ó bá dirú eléyìí tí bàbá Wọlé Ṣóyínká dì. international náà sì ti fún professor náà ní oyè ọ̀mọ̀wé, ibi tó kángun sí, ibi tó parí sí, ibi tó pin sí. oyè professor náà ní kí professor wa mọ̀ gba 525,000. gómìnà wo ló sọ lọ́jọ́ sí tó sọ wípé àní nínú àwọn tí ń bá àwọn ṣiṣẹ́ àwọn commissioner àwọn kò sí èyí tó gbà less than 1 million. ẹ wá wo professor kàwé irun funfun la fi máa dá wọn mọ̀ láyé ìgbà kan. gbogbo professor kan ló ń wúrun funfun ní ìsìn mọ́ o. irun funfun la fi máa mọ̀ wọ́n láyé ìgbà kan. professor mọ́lé ní OAU tí ẹ̀kọ́ kò tí ì di OAU nígbà náà, University of Ife, mo mọ̀ dáadáa. so ẹ máa wo iye owó táwọn professor ń gbà 525,000. níbi tí àwọn senator yín ti ń jẹun ọmù ọ̀nà náà ni àwọn ò dá sí o, àwọn ò ní gbà ọmọ níjọba dáràn. àwọn ọmọ òbọ̀n ṣe pẹ̀tù sí wọn lọ́kàn. nínú ìròyìn abala sánáwọlé mi ẹja sáré dé orílẹ̀-èdè kan tó ń pè ní Vietnam, níbi tá a ti gbọ́ ìjọba àpapọ̀ Nàìjíríà ló ti ẹ̀jẹ̀ àmọ́ nítorí wọ́n bá wọn kẹ́dùn, wọ́n bá wọn mourn. wọ́n ní over 7,000 homes ní tó ń pè ní typhoon. mo ní kí ní jẹ́ typhoon? àyà ní omi rúrú tí wọ́n róòlù báyìí máa tẹ́gùn. mo ní àyà sòsì sọ ẹgbọ́ kí ní jẹ́ typhoon àti ẹni mọ̀ láti Ọlọ́run Èdùmàrè, ṣùgbọ́n lára àwọn natural disaster náà ni. Ọlọ́run kẹ́ Áfíríkà gan o. ọjọ́ wo la sì ń sọ̀rọ̀ sí Japan tán sọ wípé tsunami ní máa ń ṣẹlẹ̀ mẹ́, oríṣiríṣi orúkọ náà ń pè. typhoon lélẹ́yìn ní ìsìn tí ọmọ ọdún ooo wọ́n ló ní 7,000 ẹgbẹ̀rún méje ilé àwọn ẹbí ló ti dà sí ógọ́ọ̀dù. nú ẹbí mi ìsìrè àríyàn mẹ́ta, nú ẹbí mi àríyàn méje, kó wá jẹ́ ẹbí kọ̀ọ̀kan ẹgbẹ̀rún méje. ìjọba àpapọ̀ sí àwọn èèyàn kú rẹpẹtẹ, ìjọba àpapọ̀ wa ń bá wọn kẹ́dùn. mo ní ó mà ṣe o, ẹ mọ iye ara yín Nàìjíríà. Ọlọ́run fún yín ní wẹ́dà gidi, ó fún yín ní ìlú gidi, ó tún fún yín ní nǹkan àlùmọ́ọ́nì, síbẹ̀ náà ẹ mọ iye rẹ̀. eléyìí tá a máa fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ ẹja sáré dé USA àfibọ́n yìí náà sá, àfibọ́n ọmọ kan yọ̀bọ́n ó pààyàn, ọmọ kan yọ̀ èmi ìfẹ́ gbé tẹ́lẹ̀ ṣùgbọ́n á gbélé.
wọ́n ní ọmọdé méjì ló kú lásìkò tí ọ̀dọ́mọkùnrin kan yìnbọn nílé ẹ̀kọ́ ìjọ kátólíìkì. Kò dín ní ọmọdé méjì tó kú tí èèyàn 17 ìyẹn 17 míì sì farapa yánnayànna lẹ́yìn tí ọmọdékùnrin kan tó wọ inú ilé ẹ̀kọ́ kátólíìkì kan Annunciation School tó sì ṣínà ìbọn bolẹ̀ fún wọn. Níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó wáyé ní ọjọ́rú nílùú Minneapolis lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní ọmọ ọdún 10 àti ọdún 8 ọ̀hún ti kú gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ṣàlàyé o. Iléeṣẹ́ ọlọ́pàá sọ pé lásìkò tí ìsìn òwúrọ̀ ń lọ lọ́wọ́ nínú ṣọ́ọ̀ṣì ilé ẹ̀kọ́ náà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé. Ó kàn dàbí eléyìí táwọn agbébọn tán rè pààyàn ní mosque. Òjò agbébọn lélẹ́yìí náà agbébọn ni. Iléeṣẹ́ ọlọ́pàá sọ fáwọn akọ̀ròyìn pé láti agbègbè tí kì í ṣe àárín ìgboro Minneapolis ni ọkùnrin náà ti wá ṣiṣẹ́ láabi rẹ̀. Wọ́n ní ọ̀dọ́kùnrin náà mọ̀ọ́mọ̀ hu ìwà ipá yìí sáwọn ọmọdé àtàwọn olùjọsìn ni. Tó bá yá ń sìn náà wá ṣe kinní fún sáà tí ẹ̀ tí ì pa yẹn tán bá tí ì pa wọ́n wá ṣe tẹ́sítì fọpọlọ rẹ̀ ní ìsìn wọ́n lè ní kó mọ tí ń ṣe. Ọmọdé 14 ló wà nínú àwọn tó farapa níbi ìṣẹ̀lẹ̀ náà. Méjì nínú wọn wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Wọ́n ń gbìyànjú àti dóòlà ẹ̀mí wọn. Ẹ̀wẹ̀ adarí ìjọba ìlú Minneapolis Jacob Frey ti fi ìtara sọ̀rọ̀ pé ọ̀rọ̀ àdúrà kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí o, wípé ẹ máa ń fi sí ọ̀rọ̀ àdúrà nítorí àwọn ọmọdé tó pa igan ń gbàdúrà lọ́wọ́ ni kí ẹnìkan tó wá yìnbọn pa wọn pé kí ló dé tọ́lọ́run ò gbàdúrà àwọn ẹ̀sìn wọn báwọn ìwò sí máa ń ronú pé wọ́n ń gbàdúrà sọ́lọ́run lọ́wọ́ ni ó sì wò wọ́n ràn tán fi pa mọ́ ní Ọlọ́run ìrònú bẹ́ẹ̀ Ọlọ́run ìrònú bẹ́ẹ̀ àti wípé ọ̀pọ̀lọpọ̀ gbà bá a bá sí mẹ́ẹ̀ nínú ètò tó yẹ káwọn èèyàn ṣe Ọlọ́run là máa dà lé lórí tàbí ká dà lé èṣù lórí kí ló mẹ́yìn tí àwọn ọlọ́pàá náà tán mọ̀ tán tètè dìtẹ́ẹ̀tì ẹ̀ àti pé ṣé báwọn náà ìbọn tó fi pa àyàn ṣé bá rẹ́gísítà ẹ̀ most of ìbọn tó fi máa ń pa ṣe rí ọ̀rọ̀ ìbọn ní Amẹ́ríkà wọ́n lò bọ́n bí náà ó ti ẹ̀ níbi kan tí wọ́n kọ́ ọ̀bọ̀n tí mo máa ń gbà kọjá ń bẹ̀ mu wọ́n lò bọ́n níbi iná ṣùgbọ́n kò dàbí t'Amẹ́ríkà ó ti pọ̀ jù wọ́n sì ń wòrà wọn ràn ẹ́ kàn gbọ́ tọ́mọ kan gbé ìbọn bàbá rẹ̀ ó di skul yóò ti máa ní sínú gbà mí yóò ti máa fi ara hàn lórí ẹ̀rọ ayélujára rẹ̀ ẹ̀wọ̀ ó lágbára o wọ́n sàmì àwọn ọmọ yòókù ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí o. Bẹ́ẹ̀ náà ni a gbọ́ pé ààrẹ Donald Trump ti ní kàn fa àsíá Amẹ́ríkà wálẹ̀ káàkiri orílẹ̀-èdè náà láti bu ọlá fún àwọn ọmọ tó dolóògbé náà o àtàwọn tó fara pa o. Wọ́n wá sọ wọ́n ní àkọọ́lẹ̀ fi hàn gbangba pé láti ìgbà tí ọdún ti bẹ̀rẹ̀ 2025 wọ́n ní ìgbà tó tó igba ó lé ní 106 wọ́n rò ní kán yìnbọn pààyàn ti wáyé ní gbangba mo ló ga o ìṣẹ̀lẹ̀ ìbọn yínyìn ní gbangba ti wá di nǹkan l'Amẹ́ríkà o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní arákùnrin tí wọ́n fura sí wípé òun ló wà nídìí ìṣẹ̀lẹ̀ yìí wọ́n ní òun ni orúkọ rẹ̀ ń jẹ́ Robin Westman wọ́n ní wọ́n sì tún find out wípé gbogbo àwọn ará ògiri rẹ̀ ó ya ìbọn sí wọ́n ló sì ti máa ń sọ̀rọ̀ ọ̀gbọ̀n tẹ́lẹ̀ mú ní kí ló dé tètè dì mú. Bẹ́ẹ̀ náà là ń gbọ́ wọn ní Pope náà ti bọ́n kẹ́dùn o mo ló ga o Amẹ́ríkà kí lẹ́ẹ̀ ti ṣe léyìí sí báyìí. A ní rí báyìí lọ́nà abala ti sára wọlé ní pápá àpá ẹyẹ ń pa ayá káàyà wá gbọ́ adébẹ̀nù abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section àrùjọ mùsùlùkùn. Mo tún kí ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala yín abala comment section àtàbímbọ́lá gbájé wọn ní Bobby òtítọ́ ni bàbá Tinubu sọ tí ó bá jẹ́ wípé ẹ̀yin kò rí wípé gbogbo àwọn ọmọ Nàìjíríà tí ó wà lẹ́yìn odi wọ́n ti darí wálé General Bímbọ́lá South Africa ok gbogbo ọmọ Nàìjíríà tó wà lẹ́yìn odi wọ́n ti darí wálé mo bóyá ẹ̀ ń fi bàbá Tinubu pa ni àbẹ́ ń sòótọ́ o. At Mike Ojo, I was surprised to see someone who has lived in Canada for 20 years or outside Nigeria and got the position of king upon all what lays ahead. The battle of supremacy should be forced to start with. Now I understand why Yoruba land is not progressing after the era of Awolowo, because the elder in power are not servant leaders in nature. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó bá ti wà ń pò lórí ìlú òyìnbó ó máa ń ríra rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn bí servant. Bẹ́ẹ̀ náà ni at Captain Mike Adesanya wọ́n ní Obi ṣé bí wọ́n ní ejò kì í ṣẹ̀wọ̀n ni báwo ló ṣe jẹ́ tí odidi ọba ṣé di èrò ẹ̀wọ̀n kò yá wa náà o ìròyìn gidi lẹ́yìn kí wọ́n pín káàkiri ní o kí ó kan gbogbo àwọn tí ó wà ní orí àlééfà pátápátá. Mo sì lérò pé mo wíire gan ni bàbá mi kí orílẹ̀-èdè tiwa tí òdodo yóò ti múlẹ̀ sáré tètè wá Odùduwà máa bọ̀ kankan o wọ́n tẹ lọ́ọ̀sí àti nǹkan panu torí wọ́n ní kankan léwé náà jó ní wàràwàrà lọ́mọdé tètè sí bọ́ inú gbọ́ náà gbà ní sọ̀rọ̀
mo ti wo dírámà fọ. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Grace Olùṣòótọ́ wọn ni mo kí àwọn bàbá wa darí àti olórí rere ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé Stephen Emeritus Adébánjí Akíntóyè àti olóyè Sunday Májàsọ́lá àdìsá Adéyẹmọ sọ̀nà ọ̀nà àsìgbòho ṣà ọ̀nkú tébù alápàjì wọn ǹjẹ́ kan mọ̀ ọmọ aládìkún proper carry go no shaking the sky is never your limit. Odùduwà nation going back àwọn orí nǹkan ìparun tẹ́ fi ránṣẹ́ sí abẹ́ náà ni at Prince Gabriel wọ́n ní Aláàfin please gbà fún ọ̀gá ẹ̀ o Ọ̀ọ̀ni is the head of all Odùduwà republic including Ọ̀yọ́. Olúbàdàn is more powerful nowadays than Aláàfin of Ọ̀yọ́. Can you compare Ìbàdàn to Ọ̀yọ́ nowadays? Bẹ́ẹ̀ ni ẹni tó bá grow ni ẹ ń bá fẹ̀ lójú ni kò jù bá náà lọ. Criteria tán fi wò pé Ọ̀yọ́ tóbi ńgbà náà kán wá fi criteria yẹn náà tuntun wò ní ìsìn kán gbé kẹgbẹ́kẹgbẹ́ àwọn yòókù. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ̀ mọ́ọ̀mí Olúbùnmi Táíwò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby fìlà yìí máa ga o. Wọ́n ní ti ìwọ ni ó jẹ́ ètí Olúwo máa ń dé ẹkú ètò Odùduwà nation going back kójọ́ tó Olúwo. Èmi náà wò lọ́ọ̀kan lánàá mo ní ṣé ìwọ̀n ní mọ́ ní Sólúwo ló ṣe program lẹ́nu. Mọ́ọ̀mí Dorcas Kazeem wọ́n ní ẹkú ẹni tó dé ní bá mi lolúwo ń tó dé lóní àwa wò òun àbí at mọ́ọ̀mí Dorcas Kazeem wọ́n ní ẹkú ètò obì àti àyà ìbọn oníròyìn Oòduà káfàtà àwọn tán láwọn kò ṣe Yorùbá nation wọn púpọ̀ wọn Fúlàní ni wọ́n kò sì ní ṣeéṣe kí wọ́n máa tẹ̀lé àbí kí wọ́n máa tẹ̀lé ẹni tó fẹ́ wọgbó tí wọ́n láti bá wọn jà. Odùduwà nation we move ire wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan pàánù. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtààrà sí ọ̀dọ̀ mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájíbólú wọn ní Bobby nígbà tí ọ̀rọ̀ tí Gbádégẹṣin ti sọ̀tàn fà kalẹ̀ láti jẹ ọba Ọ̀yọ́ kò ṣeé ṣe pẹ̀lú owó ribiribi tí wọ́n ná allegedly mo máa ń fi sí ni wọ́n tún ṣe fa òwò adé mọ́ra pẹ̀lú owó ìrànlọ́wọ́ iyebíye mo bá ń fi allegedly sí torí mi ò tí ì rí receipt ọmọ mi pé kó padà sínú mùsùlùmí kó kúrò nínú kìrìsìtẹ́nì kí wọ́n lè rí ààyè láti máa da omi àlàáfíà ilẹ̀ Oòduà rú. Ọlọ́run kò ní gbà fún wọn àmín. Àmọ́ wò bóyá àṣírí ó tú jálẹ̀ àárí ẹ̀rí torí gbogbo eléyìí tẹ́ ẹ sọ ìkòsójú tèmi òun ò sì lẹ́rìí rẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ wọn mi Mọ̀dínà Solomon wọ́n ní you look so good with your outfit today àyà dé wọ́n ní dàbóra dàbólẹ̀ pẹ́pẹ́. Èmi náà rí i pé fìlà máa wo bẹ̀ ló dé bẹ́ẹ̀ ni mọ́ mi ṣùgbọ́n ọ̀dọ̀ yín ni mò ń wò. At Abolanle Ogundola Mama Dollar ni wọ́n ní that's great wonderful woman. Oyo territory doesn't extend to other states in Yoruba land. Oyo empire is an entity on its own. Ọba Òwò Adé dúró jẹ́jẹ́ ní agbègbè rẹ̀ kó o sì jẹ́ kógun omi o. Ọba Ọ̀ní Ilé Ifẹ̀ ẹ̀kọ́ àgbà Oòduà ni mí Oòduà nation no going back Oòduà ni mí tọkàntọkàn love from Mama Dollar. Mo rí kéèkì tẹ́ fi ránṣẹ́ àti wine mo rí love náà tẹ́ fi tẹ́ndì. Àtọ̀láyínká Adésínà àmọ́ mi ẹkújọ́ mẹ́ta wọn ò béèrè yín wọ́n ní Ọ̀gbẹ́ni allegedly how you dey with the entire family thanks for not checking on me. Mo ti kọ́kọ́ bára mi wí but really understand how busy you are. Our president is Sakama J full of corruptions and manipulator. Gbogbo àwọn tí wọ́n ṣe olórí wa tẹ́ wọn dé ló pọ̀ jù nínú wọn Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun yóò gbà wá lọ́wọ́ wọn pátápátá àmì o. Olúwa yóò fi àánú yanjú ọ̀rọ̀ orílẹ̀-èdè Oòduà àṣẹ Ìdùmarè. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Christiana Sheba Queen wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọba sọ̀rọ̀sọ̀rọ̀ ọba sọ̀rọ̀sọ̀rọ̀ ń bo ó dáa mo gba tí mọ́ mi ṣùgbọ́n Ọlọ́run gangan lọ̀rọ̀ Ọlọ́run ló fọ̀rọ̀ sí mi níkùn. Fìlà tó gé yìí lágbára ó fi hàn pé Odùduwà ilé yá ní kíákíá. Bobby àti àyà ẹ máa tẹ̀síwájú Ọlọ́run wà lẹ́yìn yín. Mama Sheba from Minnesota USA mọ́ mi mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣeun. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Mọ̀dínà Solomon wọ́n ní ayọ̀ ni o ayọ̀ rẹpẹtẹ o ìyá Mushin. Mọ́ọ̀mí Dorcas Olúwatúnmiṣe wọ́n ní láyé àtijọ́ onírìṣà ni nígbà tí àwọn ọba ilẹ̀ Oòduà yòókù igbákejì òrìṣà mo gbọ́ pé Sátánì Sókótó Gani Ààrẹ Amoruf tó fẹ́ jọba Ọ̀yọ́túnjí ní igi wọ́rọ́kọ́ tí Ọ̀wọ́ Adé ń lò báyìí. Odùduwà nation going back from Providence, Rhode Island yóò sojú Ọlọ́run. At Agnes Shele wọ́n ní may I ask who are the àwọn ajínigbé can you please help help yín mọ́ mi. Àmọ́ bóyá wọ́n fọ́ọ̀mù ẹni wọ́n fọ́ọ̀mù létí ẹ̀ asára àwọn tó ń gbàlẹ̀ àrà àwọn tó jiyàn rẹ̀ bóyá pọ́n ni bóyá jí wọn bóyá ọwọ́ bá wọn sọ fún wa. At IOYW wọ́n ní Bobby please keep quiet when playing video. Mo ti rẹ́rìn-ín o disciplinarian ni bóyá bàbá àbí mọ̀mọ́ ìgbọ́dọ̀ jẹ́ wọ́n ní keep quiet ń bẹ̀ yẹn kó gbẹ́nu ẹ̀ dákẹ́ èmi náà yà á ṣe fẹ́m.
àtàdésínà ọládẹ́yìndé wọ́n ní Bobby a máa dára fún ẹ títí láéláé àmì o bá mi o kò ní bàjẹ́ fún ìwà àtàǹbàṣẹ́dọ̀ àyà mi àti gbogbo wa nù léyà láyọ̀ òtítọ́ ọ̀rọ̀ ni màmá yìí sọ pẹ̀lú ẹ̀rí tí ó dájú nípa àwọn akọni lẹ́rù àti ìlú Ọ̀yọ́. Ọ̀rọ̀ àwọn Ọ̀yọ́ Mèsì dàbí ẹni tí ó ń wá ẹni tí ó jẹ bàbá ẹ̀ lówó. Wọ́n ní bí ò bá sọ́ra á pàdé ẹni tí ìyá ẹ̀ náà jẹ lówó. Inú mi máa ń dùn pẹ̀lú ìgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ ní gbogbo ìgbà. Bá mi Ọlọ́run ní òkò yé mi náà o. Bobby ìbùkún ni fún ìyá tí ó bí ẹ. Wow, kí Olúwa kí ó lọ́rọ̀ ẹ̀mí wọn pẹ̀lú àlàáfíà ìpàdé wa bí oyin o. Ṣé ẹ rí ẹ̀yin àti mọ̀mọ́ mi rí Scott Àdìgún ẹ̀yin lẹ máa ń gbàdúrà yìí fún mi pé ìbùkún ni fún inú tó bí ọ. Ẹ tún gbàdúrà fún mọ́ mi. Ga ọ ẹ ṣeun yóò dáa fún yín bá mi o. Bàbá mi lẹ jẹ́ o. Mọ́ mi rí Scott náà yọ yẹ ẹ̀yin kò ní yẹ ẹ lẹ́ o. Ṣé wá rí ọ̀rọ̀ tẹ́ sọ ẹni tó ń wá ẹni tí ó jẹ bàbá rẹ̀ lówó tó fẹ́ gbà yóò rìnà pàdé ẹni tí ìyá tiẹ̀ náà jẹ lówó. Òun ló dífá fún wípé gbogbo nǹkan pè ní Yorùbá ń gbà yẹn wọ́n rò pé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ní Èkìtì nǹkan wọ́n mọ̀ pé nígbà tán pé Yorùbá ń gbà yẹn wọn kò sí gbogbo àwọn yẹn lábẹ́ Ọ̀yọ́ ṣùgbọ́n gbogbo ọmọ ogun Kírìjì ńkọ́ bí Yorùbá para wọn náà. À ń gbọ́rọ̀ kan bọ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí. Òwe ńlá ni bàbá wa pa yóò sì yẹ yín bàbá mi o. Ẹ pa mí mo bá burúburú níwájú yín. Bẹ́ẹ̀ náà ni Àtọmọlára Sodiq wọ́n ní please call out Ogun State governor, the only governor who refuses to pay minimum wages. Ṣé lóòótọ́ mo rò pé òótọ́ mọ̀ ni àmọ̀ gbèròyìn kan lọ́jọ́ kan tán yànnàná iye tó ń san fáwọn sálárì àwọn workers tán lòun ló kéré jù. Ogun State gómìnà eléyìí bẹ́ẹ̀ ṣe súnmọ́ olódòdẹ tó bẹ́ẹ̀ afẹ́fẹ́ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ń fẹ́ dógún o. Kí ló wá dé tẹ̀ ń fìyà jẹ àwọn èèyàn? Ó yá ẹ jáde síta kẹ wá ṣẹ̀tọ́ o. Gómìnà Abíọ́dún ti gbọ́ yóò ṣẹ̀tọ́ gómìnà eléyìí. Bẹ́ẹ̀ ni at Francis Pancho wọ́n ní Aláàfin should prepare another fight by October because Mọ́gàjí Ìbàdàn bí ọba ni he should reserve the energy he is using to fight Ọọ̀ni now because Ọọ̀ni will finish him with silence. He should reserve his strength for Ìbàdàn and Ògbómọ̀ṣọ́ from next month. If he like fight in the next 6 months he will be tired. Bẹ́ẹ̀ ni o n tí Babaládọ̀jà ó ti ẹ̀ fojú rẹ̀ rí. Gbogbo ọ̀nà Babaládọ̀jà fi jùlọ. Ẹni tó ti ṣe gómìnà rí gbogbo Ọ̀yọ́ state. Ọ̀yọ́ tá a ti ní sọ yìí abẹ́ Ọ̀yọ́ state ló wà. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Debbie Ajéwọlé tèmi nìkan wọ́n ní good evening precious Ọ̀gbẹ́ni Bobby well done Ọlọ́run wọn máa fún yín ní agbára kún agbára o yes àmì Odùduwà nation great choice mo like ẹ bí ẹ ṣe dẹ́ngẹ́ fìlà yìí o I love the new look of the new camera very sharp and clean ẹ̀yin náà ẹ̀ detect ẹ̀. Odùduwà gbé wá o I keep on shining àmì o wọ́n tẹ́lọ̀ sí ayé yìí ọba Debbie Ajéwọlé mú rí gbogbo nǹkan pàǹtẹ́ ìfìránṣẹ́ mọ́ mi yóò dáa fún yín. Bá mi Báyọ̀ Akíngbàlà wọ́n yàn bẹ́ni Bobby mi àtàtà yìí bá fáyọ̀ pọ̀ tiẹ̀ wọ́n ní Àlàbí débẹ̀ nífìlà yìí o bàbá wẹlẹ́bù ìbọn wíire o kí bàbá wa láàfin kan kè sára o ibi gẹ́rẹ́yẹ làbá gbà ẹ jẹ́ ká lépa àlàáfíà nílẹ̀ Yorùbá Odùduwà nation going back kíre wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ẹ jẹ́ wá tara ṣàṣà kádé ọ̀dọ́ mọ́ mi Kudirat Adéyẹmọ wọn ní Ògbómọ̀ṣọ́ gan kò sí nínú jurisdiction Aláàfin bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni at Azan Fúnkẹ́ mọ́ mi ní ibà onífìlà gogoro abẹ́ẹ̀rí gogoro ní o. At Mami wọ́n ní ibà kéde ìròyìn Odùduwà nation káfàtà àyà ǹjẹ́ o mọ̀ wípé àwọn SSANU yẹn SANU ní Ondo State tertiary institution ti fẹ́ daṣẹ́ sílẹ̀. Orí mi sàn ayédàtiwa kò fún wọn ní ẹ̀tọ́ wọn o àyà gbogbo àgbáyé ló mọ̀ pé ó dúró fún òtítọ́ àti òdodo jọ̀wọ́ bá mi ké sí ayédàtiwa kó ṣe bó ti tọ́ àti bó ti yẹ o ambassador àyà Odùduwà nation going back ẹ gbọ́ bọ̀dá ayédàtiwa kí ló dé kílẹ̀ ń dúró dé tẹ́ ẹ̀ sanwó àwọn SANU ẹ̀ sanwó wọn ebi gómìnà ìkànnù yín ló ń ṣe gudugudu méje yàyà mẹ́fà yẹn tó tún rèsì bá 104 ló ń san fáwọn òṣìṣẹ́ báyìí ẹni tó gbà kéré jù wọ́n lẹ́mìí míì gan wọ́n ní tògùn state gan ò tí ì bẹ̀rẹ̀ sí san new wage ẹ bá ṣe dáadáa ẹ̀yin ará bí yìí o APC kọ́ ni ayédàtiwa náà ni kó mọ̀ yẹ pé bóyá wọn fẹ́ náwó jù nísìnyí wọ́n ń retí 2027 torí gbogbo wọn náà máa tax mọ́ mi ẹja mọ́ retí wọ́n san ọlọ́run wọ̀nú wọn bẹ́ẹ̀ náà ni at Fẹ́mi Bọ́sẹ̀dé wọ́n ní ìbá Odùduwà nation finally Odùduwà nation ó paradà ó da Yorùbá nation paradà ó di Odùduwà nation kí Aláàfin Ọ̀yọ́ máa ṣàkóso local government wọn òótọ́ ni Olúbàdàn Adéwọ̀lú Ládọjà sọ Ìbàdàn kì í ṣe ẹgbẹ́ Ọ̀yọ́ lọ́nà kọ́nà wọ́n tẹ lọ́ọ̀fù sí Fẹ́mi lóye from Maryland USA bàbá Ládọjà ò tí ẹ fẹnu bò bẹ́ẹ̀ náà ni àti Tóyìn Adéoyè mọ́ mi dáadáa premium member wa ni wọ́n
wọ́n ní sínétọ̀ Ọ̀gbẹ́ni Bobby mo ń jẹ́ yín ẹ rí i pé mo kẹhùn wọ́n ní ibà garin sí ẹkú ìpalẹ̀mọ́ ìwúyé yín o àyà ń kọ́ ẹkú ètò ibà alankiti jọ wọ́n bú sẹ́rìn wọ́n tẹ love sí àti nǹkan panu bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọ́n ní àwọn ọmọ Oòduà nation ní àǹkíyín ẹkú ètò ọlọ́mọ ìlú yìí o ibà kéde ìròyìn fún gbogbo ọmọ Oòduà nation káfàtà rìpọ́tẹ́lì àlẹ́jẹ́lì kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀ ire o wọ́n mọ̀ mí kíjú mo sì mọ́ra mi kìlọ̀ láti Florida USA wọ́n tẹ love sí àti nǹkan panu ẹ̀ wọ́n bá ń kí brother Trump bẹ́ẹ̀ náà ni at Victoria Soyola ikọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi Omisore from Iléṣà o àmọ́ mi rárá o Ifẹ̀ lómísore o in fact orúkọ Omisore gan ẹ ti mọ̀ wípé kì í ṣe Omisoro Omisore Ifẹ̀ ní ẹ̀mọ́ mi ẹ confam ẹ̀ èmi náà ó tún rí confam lọ́dọ̀ mi bẹ́ẹ̀ náà ni at Free Cookies wọ́n ní Aláàfin must tighten his seatbelt. The new Olúbàdàn is an Oba with Nigerian political history experiences and connections seems we will enter session 2 on Obaship Tosu bẹ́ẹ̀ ni tó máa yí ojú Aláàfin kúrò lọ́dọ̀ ni ó ti dé bẹ́ẹ̀ náà ni at Ọlábọ̀dé Ọlájúwọ̀n ọmọ mi ní ó kú Olúwo tí ọwọ́ tún máa tẹ̀ ní Canada ó ti sáàfù tiẹ̀ ní Canada bá ṣe gbọ́ wọn lẹ́ẹ̀mejì gan ló sáàfù ẹ̀ kó tó wá jọba ṣùgbọ́n tó torí ọba rẹ̀ sáàfù nǹkan bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Olúṣọlá Adébáyọ̀ wọn ní OC is pronounced at Dora kò sí ra nínú kíni wa ọmọ mi o Dore lẹ́fẹ́ Dore OC okay as pronounced. We have OC Ekiti in Ido, OC local government of Ekiti state and OC Kwara. I haven't heard of this OC and I am interested to know. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi Ṣadélótò Olórí. Wọ́n ní General Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ Odùduwà nation ní bàbá wa Prof Akintoye fi sílẹ̀ ní ọ̀npọ̀ òtán. Ó dùn mọ́ mi ó dáa bẹ́ẹ̀ nítorí èmi náà ti ń wò bẹ́ẹ̀. Wọ́n ní Yorùbá kò nítumọ̀ tí Ọ̀yọ́ àti àwọn Fúlàní ní Odùduwà nation la fẹ́ o àyà K4 ambassador ire o irọ́ lẹ́kọ̀ọ́ ire mo ti bá yín yí wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu ọwọ́ méjì fẹ́yàn kan bíi ta ó lọ́wọ́ àtfọlákẹ́ without angel wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìfura lóògùn àgbà ó jẹ́ kí a fura sí bàbá tí ó ń sọ̀rọ̀ sí Ìgbòho Òòṣà láti Ọ̀yọ́ inú bàbá yẹn pẹ̀lú almoruf èmi ò gbọ́ mo rí mo mójú kò ń bẹ́ẹ̀ ni ẹ mọ̀jà sọ̀rọ̀ wọn mọ́ ẹ mọ̀ dárúkọ wọn mọ́ ń bì ẹ já fi wọ́n lẹ̀ mọ́ mi ẹ já fi wọ́n lẹ̀ wọ́n lè fi Ìgbòho ṣe nǹkan kan Ọlọ́run ọba wọ́n ṣetán tó fẹ́ tẹ́ nìyẹn olóyè Ìgbòho kí ó ṣọ́ra pẹ̀lú wọn ní Ọ̀yọ́ owó Ọlọ́run kò ní fi wá fún ọ̀tá mo sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ mọ́ mi wọ́n fẹ́ tẹ́ nìyẹn ṣùgbọ́n àdá àkíyèsí yín nù o mo kàn fi ń dá yín lójú ni o n ò dá àkíyèsí yín nù rárá àti gbọ́ àáfìjíṣẹ́ fún wọn bẹ́ẹ̀ náà ni Àtọ́lábísí Olúwatóyìn wọ́n ní our gorgeous OB you're gorgeous to me too ibà Oòduà nation ibà fayọ̀ kọ́ọ̀tì ẹ̀ ibà gbé wọn débẹ̀ iná wà nù àwọn tí mo ń gbé débẹ̀ Ọlọ́run ló sì ń gbé wa débẹ̀. Wọ́n ní ayé wa kò ní yẹ ẹlẹ́ àṣẹ Èdùmàrè bíi ti Alárìnfín Ọ̀yọ́ ẹ ti sọ́dọ̀ Alárìnfín Aláàfin ni mọ́ mi ẹ mọ̀jà àárín ọba fi hàn. Wọ́n ní tó ń pè ọ́ ní ìrìsà ní ọmọ igbákejì Ràṣídì Ìwó elétekéte ẹ̀fín wọn ti jábọ́ Oòduà nation no going back kiri wọn tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu mọ́ mi ọ̀dà fún yín. At Adésọlá Ọládèjì mọ́ mi wọ́n ní ọba olè ó mà ṣe ó ṣe ohun táwọn Ìgbò sọ sí alátànà ó ní agbára. At Boxer Power wọ́n ní Dino bought and kept so many expensive cars in house so much there is no more space to park ó park àwọn kan sínú yàrá gan those cars anymore and he thinks the FG will not go after him. Ṣé ẹ ti rí àwọn tó máa san tax tí ààrẹ Tinubu ṣe buwọ́lù yìí ẹ dúró de January ẹ mọ̀ kánjú mọ́ mi Mary Òdùnnú yìí mo ti dọ́dọ̀ yín o wọ́n ní ó bí tèmi nìkan mò ń jẹ yín ibà múlùdùn ọkọ̀ gbogbo àwọn òpèké lágbolé aláyọ̀ yìí òde fìlà kò rí ẹlẹ́gùn túká another Bobby is a counterfeit ibà wẹ̀ẹ́dẹ́ àti wẹ̀dẹ́ àti àyá mo kí yín ẹ kú iṣẹ́ ìlú Oòduà nation ó ta wọn yọ wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan ọ̀pá mi ọ̀dà fún ẹ̀kan ní kíá ni. Bẹ́ẹ̀ náà ni àtàlí Bákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby good PM ẹ̀ka àsánbà mi o ibà kọ̀ǹfàmù fìlà rẹ̀ yìí ó lékú lónìí o is today your birthday ń bo gbogbo ọjọ́ lọ́jọ́ bí mi gbogbo ọjọ́ làwà mọ́ yọ̀ ń bí èmi máa ń ṣe birthday lórí afẹ́fẹ́ wọ́n rí mi kí n ṣe birthday rí bí àwọn mi kan ti bí mi mo lè mi ṣe báyìí lórí afẹ́fẹ́ bẹ́ẹ̀ náà ni Àtọ́lápéjú Àṣàyè mọ́ mi ní òbí ibà fayọ̀ kọ́ọ̀tì ẹ̀ ibà múlùdùn of Oòduà nation. Káfàtà tí wọ́n bá ní kí ọba wa ṣe ìtókù nínú ọjọ́ ìwọ̀n rẹ̀ kó má jẹ́ wípé hòtẹ́ẹ̀lì ni wọ́n ti máa ṣe èyí tó kù
ibi kan rí kan ti ṣe orúkọ wọn sà ti wà nù ìwé pé wọ́n ṣẹ̀wọ̀n rí Nàìjíríà torí ọgbọ́n tán máa ń dá nìyẹn wọ́n ní kò ṣẹ̀wọ̀n rí Nàìjíríà ó lè dupò. Wọ́n ní tàwọn ọmọ Ìgbò náà ń bọ̀ o wọ́n ní tẹni tó dé lámọ̀ wọ́n ní gbogbo wọn lọ́wọ́ sì máa tẹ̀pá pátá láṣẹ Èdùmàrè Oòduà nation going back wọ́n tẹ love ṣe from Chicago mo rí nǹkan parun tẹ́ fi ránṣẹ́ o. Mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní Honorable Bobby ó ti lọ wájú ọ̀gẹ́fìlà ń relé ọ̀gẹ́gẹ́lé bẹ́ẹ̀ ni o á pàdé. Wọ́n bú sẹ́rìn ibà aláya púpọ̀ kundus to your dressing today yìí wà lẹ́ni kò sí nǹkan. Love you loads. I say, Lala Kanzepo, God continues to keep you under the tentacle of his wings for his great protection. Amen. Mo rí wine tẹ́ fi ránṣẹ́ àti kéèkì, mo rí love náà ń bẹ. Mọ́ọ̀mí mo ti lọ lákọ̀ọ́ láfẹ́ wọn ní ọkọ̀ pé kí ọ̀pá káwọ́ ìyàwó rẹ̀ ń gbádùn fìlà rẹ̀ tó ní o mọ́ọ̀mí mi kan gbádùn gèlè. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ní bá ní dòde odidi ọba ń ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà ó yẹ kí àwọn afọbajẹ kíyèsára àwọn tí wọ́n fi ń jẹ ọba láti ìlú òyìnbó tí wọ́n ń sì wá wò Oòduà nation kò lè parun CSI ọmọ akínní ọ agbégbòsà fún ọ love ìran mi wọ́n tẹ love sí àti nǹkan panu. Mọ́ mi mo ní sọ́lára mọ́ nǹkan ẹ bá ń béèrè wọn o bẹ́ẹ̀ náà ni àtikẹ́ni Ògúnkọ̀yà wọn ní òbí ẹkú iṣẹ́ ọpọlọ Ọlọ́run a máa fún yín lókun àti agbára Oòduà nation ní kíákíá Ìgbòho àwọn ọ̀tá rẹ̀ yóò máa ẹni bẹ́ẹ̀ ni gbogbo ibi tí wọ́n bá rìn sí ẹ̀tẹ́ náà mọ̀ bá ń bẹ̀ mo rí love tẹ̀ fi ránṣẹ́ sí àti nǹkan panu. At Prince Olówùrọ̀ wọ́n ní Odùduwà nation going back forward ever backward never àṣẹ́gun. Mọ́ọ̀mí Dọ́lápọ̀ Akins wọ́n ní Ọ̀gbẹ́ni Obi iṣẹ́ wa ọmọ mi mo wà ẹ má jẹ́ káwà one sided nípa àwọn ọba méjèèjì yìí o ó ń jẹ́ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ sí Aláàfin bó tú ọba yìí lágbára ní ilẹ̀ Yorùbá àwọn méjèèjì sì máa parapọ̀ we should not be treat their matter like this. You said this the last time we should not rule to them therefore we need to respect them both. Concerning the Oba of Iperu, 4 years is too small. Iperu call Ipetu. He need more than that. We will get to our destination soon. Ire, my brother. Dolly from Dallas, Texas. Peace. Bẹ́ẹ̀ náà ni ẹ rí pé nínú gbogbo kọ́mẹ́ǹtì tí mò ń ka tí ń bá ti rí pé wọ́n rin ọba fín, mo sọ pé ẹ mọ́ rin ọba fín o. À ń jà. Ìyẹn ò dífá wípé ká rínra wa fín àbí ẹ̀wọ̀n rínra rẹ̀ fínú ìjà ni irọ́ tó bá ti jẹ́ tọba àwọn bàbá wa ni wọ́n à ń pè wọ́n ká sákìyèsí ni yóò dá fún ìmọ̀ mi o tẹ́ tún dá wa padà sójú ìlà torí èmi náà ti fẹ́ mọ́ ta sí àgẹ̀rẹ̀. Adúpẹ́ o mọ́ mi Michael Junior wọ́n wálé ní o wọ́n ti béèrè yín títí wọ́n ní èmi ni Tóyìn ya Michael also known as Hallelujah láti Súlérè bàbá mi kan ló ní àdúrò yín ibà gbọ́mọ̀bí wọn kú ijọ́ mẹ́ta ẹjọ́ níbo ni ọba ìlú yín wà Emir àti ìlú Ìwó Olúwo wà kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí Olúwo ti ṣe vacation lọ. Sálàáfíà lẹ́yìn náà wà ó tójọ́ mẹ́ta bẹ́ẹ̀ náà ni àtàdétọ̀nà àìná wọ́n ní ó bọ̀bì ibà ògẹ́fìlà lọ́ọ́lé àwọn ọ̀gẹ́gẹ́lẹ̀ akó ètò ọlọ́mọ ìlú tòní Ọlọ́run a máa bá wa ṣe àmì ò kí ọ̀rọ̀ ọba Ìpẹ̀tùmọdù máa jẹ́ àríkọ́gbọ́n fún àwọn tó ń fi èrú gba ìbùkún àti àwọn afọbajẹ ní ilẹ̀ Yorùbá. Kí Tinubu yé fi rọ́ṣẹ̀ ìjọba nítorí ará ìlú òkèèrè ń wò wọ́n Oòduà nation going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a ẹjẹ́ asáré dé ọ̀dọ̀ mọ́ mi ìyá Jésù àti Hope Alive with Evangelist Olúbùnmi kámọ́ pẹ̀jù wọ́n ní fún kábíyèsí ọba Ọlájídé okùn náà tọ́ gbòòsà àbí okùn atọ́ mo gbé lánàá ibo mo tún ti rí okùn náà tọ́ mo tẹ lọ́ọ̀fù sí a ẹ̀mí wọn yóò gùn lórúkọ Jésù àmì ọba irú àwọn ọba tá a fẹ́ ilẹ̀ Yorùbá tán tún ilẹ̀ Yorùbá ilẹ̀ Oòduà ṣe nù. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi Mosúnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ibà sàn láàrin irọ́ ní mú ní pẹkọrọ bẹ́ẹ̀ ni o mọ́ mi bá mú orin lágbájá sẹ́nu wọn ní ṣe torí ìwà ló ṣe gẹ fìlà gẹ́ngẹ́rẹ́ ètòrí yín ni ó fìlà jù ó ga mọ́ mi yọ̀dà fún yín wọ́n tẹ lọ́ọ̀bù sí àmọ́ ẹ̀nà mo rí nǹkan panu at rally at lawal wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run a máa ròyìn ní agbára kí ni bọ́gláàrì tẹ rí yẹn ike lásán ni o mo sọ fún àwọn ọmọ mi pé ìta gbangba là ń sún pé kò sí security kankan nínú ilé wa yìí mọ́ àmọ́ wọ́n gba fáǹsì Oòduà nation going back lágbára Ọlọ́run àmì wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu rẹpẹtẹ mú mi abẹ́ akínṣe mọ́yìn ìyáálé pátápátá wọn ní Ọ̀gbẹ́ni Bobby kálẹ̀ o ó dà bẹ́ẹ̀ nítorí pé èmi ní ìyáálé gbogbo àwọn sweet 16 grandma tí ó kù àti òrèké youngest wives àwàdà yìí náà ni kódà ènìyàn ò lè ronú rárá tí ènìyàn bá ti ń gbọ́ ìròyìn Bobby wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn bùsẹ̀rìn bẹ́ẹ̀ náà ni àtìbá mi orí ọlọ́run rí mo rò pé ènìyàn wá lónìí ni àwọn náà sẹ́ndì fídíò ọba tá a ti ń wá tipẹ́ tẹ́ ń béèrè wípé ọba tó gbàyàn létí lọ́jọ́ sí àwọn náà sẹ́ndì ẹ̀ sí mi wọ́n ní àyà well done
tó bá yá ọ̀gá rẹ̀ á sọ pé mò ń jowú. Ó sọ pé àwọn ọkọ̀ gidi wà tó máa ń dé fìlà gọ̀bì, ọ̀gá rẹ̀ wá lọ rán gọ̀bì aláràn nítorí tiwa. Lọ́wọ́ fọkàn balẹ̀, ọkọ̀ kọ̀ǹfọ́ àyà nọ́mbà wí wọn ní a ó gbéyàwó rẹ̀ mọ́ bẹ́ẹ̀ òye mi wọn wọn kára rẹ̀. Orí ọlọ́run is from Dallas Texas bá mi ọ̀dà fún ẹṣẹ̀ wọn àná wọn ò ní wá yín tì o. Bẹ́ẹ̀ ni Àtọ́lápéjú Okos mọ́ mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó ti lọ wájú. You are beautiful, you are super duper, my brother, nothing do you, you are loved jàre. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. I love you too. Mọ́mí ìyá Jésù mo tún pàdé yín bí wọ́n ní ìbà ìyá wọ́n á rìlíìsì ọba yẹn tí ó bá wá sí Nàìjíríà o. You know now, bẹ́ẹ̀ ni mo mọ̀ mọ́ mi. Lélẹ̀ tí ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ti sọ pé àwọn ò tí ì gbà o orí Facebook lẹ́yìn tí ń rí o àfi táwọn bá gba true copy o ẹ lọ USA kẹ́ lọ béèrè true copy lọ́wọ́ wọn. Ó dáa kó má bàa gùn jù ọmọbìnrin tí ò bá kàn yín lónìí o lábala comment section ilé ìlàfi káàdì ẹ̀ ńlẹ̀. Mọ́ọ̀mí Adésọlá Olútóyìn Sunday wọ́n ní OB ẹ̀mẹ́ta ní kẹ́ tó béèrè lọ́wọ́ mi mo mọ̀ pé ń pè mí náà ni. Wọ́n ní sáwa ìyàwó tẹ́ ẹ fẹ́ kò tí ì tó ní fìlà ìpọ̀jù ó sì mú àwa ìyàwó yín ọ̀gẹ́fìlà ńrelé ọ̀gẹ́gẹ́lẹ̀ àwọn òpèké àti àwa girama máa fáìn yín o ẹ máa fáìn mi adé orí ẹ̀yìn àti àyà kò ní síbọ́ láíláí mi o àwa ti ìdílé aláyọ̀ yìí ń gbádùn yín bí òyìnbó ṣe ń gbádùn sìgá we love you die girama àwọn ìbejì láti UK mọ́ mi gan wọ́n sọ slang love you die. Ó dá o àyà káàbọ̀ ṣé dáadáa lóde èèyàn mi ó yá ẹ mọ bọ́ọ̀lẹ̀ nǹkan kan nu mọ́tò ṣáàyà sí yín dáadáa ṣé kò já sí kòtò já sí gegele ó dúró kẹra nǹkan lójú ọ̀nà ó dẹ kú rìn ẹ wá nǹkan jókòó lé ẹja ní brief pause kákan sí fàájì díẹ̀ ká fi kàròyìn ká fi gbéra wa débẹ̀ gbogbo bí ta ti mẹ́nu bà nínú àkórí ìròyìn bí láti mọ̀ fẹ̀ lójú mo fẹ́ kẹ́ ẹ jókòó dáadáa ni o ẹ wá nǹkan panu tẹ́wọ̀n fi sọ̀rọ̀ àjìjà bẹ́ẹ̀ náà ni ẹ mọ̀ wá nǹkan olómi tútù tẹ́wọ̀n fi rẹ̀ ń gbẹ tẹ́wọ̀n fi tì sọ̀hún kémi wá mọ̀ fẹ̀ lójú níkọ̀ọ̀kan èjèèjì alákọ̀ọ́kọ́ látòrí ọba tá a sìn rẹ̀ wọ̀n lánàá tá a juwọ́ sí wípé ó dìgbò ó ṣe o lẹ́yìn ọdún 4 àwọn mọ̀mọ́ mi kan tiẹ̀ sọ pé mọ́ mi Dọlápọ̀ Ekins wọ́n ló ti kéré jù wọ́n ló yẹ kó wọ́n increase ẹ̀ fún Ọba Apétúmọ́dù ní o ẹ̀yà àpè dáadáa Apétú náà máa ń pè wọ́n Ìpétúmọ́dù ẹ̀yìn ará Àpétú ẹ má bínú o torí àwọn èèyàn ti fẹ́ mọ̀ confuse wọ́n fẹ́ mọ̀ sí mú kì í ṣe Ìpẹ́rù o Ìpétú kò sí ní tó ṣe Ọba Àpẹ́rù o Ìpétú ní o ṣùgbọ́n ìròyìn tá a wá jí bá láàárọ̀ yìí ó dáa ká tó lọ nú ìròyìn yẹn ìròyìn talẹ́ àná tí bàbá mi ò rí ìsorí ọlá tán jámi tàn mọ́ rẹ̀ ẹ jẹ́ n kọ́kọ́ fi hàn yín ọba ti fọ̀tò gbáàyàn létí ó ti ń náwó kiri mu ní ẹ bá ń pe EFCC sí bẹ́ẹ̀ bá mú lórí ipò gbáàyàn létí ẹ wá mú lórí pé náwó ìkànnú àwọn onífújì ní náwó sí àwọn méjèèjì ní kẹjọ mú o torí orin tí ìhùn náà ń kọ fún torí rẹ̀ fi ń wú kò gbábi kankan yé mi bẹ́ẹ̀ náà ni mo rí Ìbà Gani ò ná owó wọn náwó ṣé kán kó ogun ọ̀pọ̀ yìí òun náà lẹ ti rí yẹn o ó ti padà sígboro ayé wọ́n ti lọ tún ṣe dáadáa agbára ti ń gùn bẹ́ẹ̀ náà ni òye ń yé mi wípé àwọn tó wà lẹ́yìn rẹ̀ nù Ìbà Gani wà lára àwọn tó wà lẹ́yìn ẹ̀ kò sí tó burú nínú kéèyàn wà lẹ́yìn ọba ara aṣẹ́ tí Ìbà Gani gbà nìyẹn ṣùgbọ́n láti ìgbà tí ọ̀rọ̀ yẹn ti ń já tí ẹ̀ gbọ́n kankan lẹ́nu Ìbà Gani rí wípé tó ṣe yẹn ò dáa o àbí wọn ìbọn bá wí Ìbà Gani yẹn tó gbálé tí ń kọ́ sán ti ṣẹ̀tọ́ fún ẹni yẹn kò sẹ́ni tó ní kí life máa go on life á go on náà ni àbò ṣe òun náà mọ̀ sun kirikiri nígbà náà ọba yẹn àbí òun náà mú lọ tí bàbá Fẹ́mi Fálànà ní àwọn ò bá fa wàhálà ńgbà náà àwa gbọ́n kankan mọ́ bóyá bàbá Fẹ́mi Fálànà wọ̀dọ̀ ẹ̀ mọ́ bóyá sì ti fẹ́ nǹkan sáfẹ́fẹ́ tẹ́bọ̀lì ti gbàgbé pé biribiri lójú rí bọ́ọ̀bọ́ làgùntàn wò bẹ́ẹ̀ bá ti rí mi kẹ́ ẹ mọ́ yọ̀ mọ́ mi ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé ń yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀ ọjọ́ wo la fẹ́ kó gojá láàrin àwọn ọba yìí ọjọ́ wo la fẹ́ kó gojá àwọn tá a expect tá a ní wọ́n wà ń pòun láwọn bá ti ẹ̀wà àròyìn lágbára tán sí ẹ̀yìn jìnnà yín ò sọ wípé kẹ́ ẹ mọ̀ ṣe yan bí ọkà yín ò míì wípé kẹ́ ẹ mọ̀ ẹgbọ́n tí bàbá Ládọjà sọ lánàá wípé kò sẹ́ńtọ́lọ́hún ò lè mú o pé ẹ̀yin mọ́gàjì ẹ sí mẹ́dọ̀ wọ́n sì ní mọ́gàjì Ìbàdàn bí ọba abòmíì ni bólúbàdàn bá sì wọ níkà ẹ bá ń parí ẹ ni ojú ababálẹ̀ ẹlòmíì ìṣòkòtò tó wọ̀ lọ ojú kẹ̀m̀bẹ́ ẹlòmíì lọ só nídìí èyí ẹjọ́ káwọn ọba yìí ní sùúrù kán tẹ̀lẹ̀ jẹ́jẹ́ kán sí mẹ́dọ̀ wọ́n lè sẹ́yìn aráàlú tẹ́ ń jọba lélẹ́wí ó lè sẹ́yìn kì í ṣe káwọn gbáràlú létí
ṣùgbọ́n a fẹ́ mọ bọ́rọ̀ ibi tọ́rọ̀ ìparí sí o bóyá ti yanjú ẹ̀ ní o bóyá ti fi ọ̀wọ́ kókó tán fi ń wọgi wọ́n ti fi wọ ọba afọ̀ ọwọ́ sáà tán fi ń wọ ààfin bóyá ti fi wọ ọba afọ̀ èmi ọ̀nà sí náwó mo sì rò pọ̀n àbíùsí owó wọ́n kàn rá mú lé sí àkàtì nkọrin náà lọ́wọ́ ni àbí kí ló kọ rẹ̀ wọ́n kàn rá mú lé lọ́wọ́ ni tẹ́ bá ti ẹ̀gbọ́ kọ̀ọ̀kọ̀ tí yẹn ń kọ lára tẹ́ bá ti ẹ̀gbọ́ ìkọ̀ọ̀kọ̀ tí yẹn ń kọ jáde lẹ́nu ó tún ń forí bú àwọn ọmọ Nàìjíríà nítorí ìṣẹ̀lẹ̀ ọjọ́ yẹn ṣíṣẹ̀lẹ̀ yẹn wá ó pọ́n ọba yẹn léṣà wọ́n mọ̀ pé bọ́n ti ẹ̀wà gbé wọn lọ ilé ẹjọ́ wọn mọ̀ bọ́n ti gborúkọ kó sẹ́ni tó máa rí wọn tí wọ́n ní mọ̀ pé ọba ọjọ́ yẹn rèé bẹ́ẹ̀ bá rí táwọn ọmọ Ìgbò tí ẹ̀wà ń sọ káàkiri wọ́n láwọn ọba Yorùbá náà ni mọ́ sí wà o wọ́n ní the descendants of criminal mo ní kì í ṣẹjọ́ yín kì í ṣẹjọ́ yín ẹjọ́ ìṣe ẹjọ́ ẹni wọ́n ní ẹjọ́ ìṣe ẹjọ́ ara ẹni ká mọ́mọ́ dá ẹ fi wálẹ̀ àyànjú ọ̀rọ̀ ara wa a ní ìṣẹ́ṣe lórí àwọn ọba igan o torí bọ́n bá ti gba ọ̀pá àṣẹ báyìí wọ́n máa ń bèèrè pé ti ralé ayé gbé pátápátá porogodo òun náà ló sì dìfá fún Ọba Apetu tó ti bàbá yàwó òfin tó ṣẹlẹ̀ sí wọn yọ̀ wọ́n o ṣùgbọ́n iṣẹ́ oníkálukú ni ó jẹ́ lẹ́jọ́ iṣẹ́ oníkálukú níbo lẹ́sẹ̀ wà nílùú òyìnbó tẹ́wàá padà délé tátẹ́gùn Nàìjíríà kan fẹ̀ sí ẹwọ́n tí bàbá wẹlẹ́bù bọ́ sọ lánàá àgbàtà àmúnú ròyìn lè díẹ̀ tátẹ́gùn Nàìjíríà kan fẹ̀ sí yín díẹ̀ ẹ sì ti bẹ̀rẹ̀ sí sí wa ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà ní ìlú òyìnbó yìí náà láwọn padà wẹ̀yìn táwọn wọlé táwọn sọ̀rọ̀ sí wọn pé bóun náà ṣe ń hùwà báyìí táwa padà sínú ìwà àtijọ́ bọ́n ṣe ń ṣe Nàìjíríà àwọn ọba yìí ẹ mójútó wọn dáadáa o ẹ rí pọ́lọ́run ló kó wa yọ tíjà bẹ́lẹ̀ ọlọ́jà fi ìjà ìtún nǹkan ṣe ni tó ẹ wọ́n jà àárín ọba kankan fi o ṣùgbọ́n àsòótọ́ ọ̀rọ̀ àkànní fi àárín fi sí ni àbí ògbélé tí mo ti sọ́lẹ̀ látàárọ̀ ìṣe mo rí ọba kankan fi bẹ́ẹ̀ làwọn èèyàn náà tún wá ń pàkíyèsí Ìbà Gani sí pé só ẹ̀yin lẹ́wà lẹ́yìn ọba afọ̀ mo rí arítẹ́yìn náà ẹ̀kú náwó ṣùgbọ́n ẹ mú ọ̀pàdá ní tẹ́ wú báyìí tẹ́ dúró lórí stéèjì pẹ̀lú rẹ̀ só ẹ̀yin lẹ́wà lẹ́yìn rẹ̀ ṣé ń tàn ṣe dáa àbọ̀ ti tọrọ àforíjì wọ́n ti bless bàbá yẹn bàbá tán gbá létí lọ́jọ́ sí sọ́n ti bless bàbá yẹn wọ́n tún fẹ́ túra wọn ta tó ráwọn èèyàn ti ń bá wọn tú tàbá gidi wọ́n tún ti ń pe ìjọba léèyàn lórí mo ní ìṣègò sí tí ó ṣẹlẹ̀ wọ́n ní kọ́mọ́yà lẹ́nu wípé ọba tán lẹ́wọ̀n ọdún 4 gan wọ́n ní yóò padà dé wá padà sórí àpèrè bàbá rẹ̀ mo ní wọ́n ní that is Nigeria for me wọ́n ní kí n máa làágùn jìnnà kí wá ní ìpínlẹ̀ Ọ̀ṣun sọ o ìpínlẹ̀ Ọ̀ṣun náà wá gáhùn sí máìkì wọn náà ti gbọ́ o ṣùgbọ́n orí ẹ̀rọ ayélujára náà ti gbọ́ orí Facebook náà ti ẹ̀ ti rí pé àwọn ò sì ń fi taratara gba ìròyìn Facebook pé àwọn ò sọ pé kò rí bẹ́ẹ̀ o ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìkànnú àwọn ọba àwọn ọmọ ló ti ẹ̀dá pé ẹ gbà pé ọba yín òun lórí ìyàgbẹ́ sábọ́ ń ta wọn ni àwọn ò tọ àwọn aláṣẹ Amẹ́ríkà lọ wípé àwọn ò ní fi ti ìròyìn orí ẹ̀rọ ayélujára ṣe mo ní tí gbogbo iléèwé ìròyìn ti gbé láti bàtàn ti ń gbé bọ̀ kì í máa ṣe pé ìròyìn iṣẹ́ ó ṣe bírèkì ìròyìn tó yẹ pé lẹ́sẹẹsẹ nígbà tán kọ́kọ́ fi ìkejì ọba tánjọ́ ṣe conspiracy lórí owó iná agbódegbà rẹ̀ partner in crime tánjọ́ mú ebi wọ́n ti fi yẹn sí ẹ̀wọ̀n ní June tá a ní à ń dúró de àmọ̀ pé yóò tètè yà pé August náà gbàtàn náà sì ti plead guilty àmọ́ ohun tí ìpínlẹ̀ Ọ̀ṣun fẹ́ sọ wọ́n ní the Osun state government has said it will obtain the certified true copy of the judgment of a United States court that sentenced the Apetumodu of Ipetumodu Oba Joseph Oloyede to prison over a multi-million-dollar COVID-19 relief fund. Mo wá fẹ́ ká tó mọ̀ continue mo fẹ́ fàsìkò yìí pé Ọọ̀ni of Ifẹ̀ ọba olórí aládé gbogbo iṣẹ́ kan yín o lórí ìkànnà àwọn adé ìkànnà àwọn adé tẹ̀ ń ṣe olórí ilé lórí ó ti ẹ̀tún wá jẹ́ Ifẹ̀ North àkàtà yín náà ti wá o ẹ ní iṣẹ́ ṣe gidi o ẹ mọ̀ báwọn ọba ìsọ̀rọ̀ ní mítìn o ẹ mọ̀ bá wọn sọ̀rọ̀ kan mọ̀ kilẹ̀ gíragíra mọ́ àtàlẹ̀ ní àṣẹlẹ̀ ní kánmọ́ lọ́wọ́ nù tí ò dáa olórí aládé gbogbo ẹ̀bọ́n sòótọ́ ọ̀rọ̀ torí bẹ́ẹ̀ bá la Amẹ́ríkà ní ìsìn tán tún wá gbọ́ pé Ifẹ̀ náà ti lọ́ba tán mú wọ́n mọ̀ wòyìn pé kílẹ̀ ń wò ẹni kò kan ọba Ọọ̀ni of Ifẹ̀ ó kàn wọ́n tó rán lórí ibi tá a bá sì pè lórí wọ́n fi tẹ́lẹ̀ èèyàn kan ló ti fi ibi tán pè lórí tẹ́lẹ̀ ní ìsìn
ìṣòrùn lára àwọn ọba Nàìjíríà kójú tán fi máa wo ọ̀pọ̀lọpọ̀ wọn nìyẹn. A monarch from Yorùbá land, from Ife. Kò sí ọba ní ìsìn tó bá lóun wá láti Nàìjíríà, wọ́n á kọ́kọ́ rántí news burúkú iná bóun náà ṣe fẹ́ wẹ̀já àti ẹ̀gbọ́n tẹni tó ti ṣẹ̀wọ̀n kó tó wá jọba. Ìwọ ni tẹni tó torí àpèrèrè ṣẹ̀wọ̀n, orí adé ìsúnta, ẹ̀yin adífálà, ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀yin lẹ wà ń dìkẹ́ mọ́ yan ọba, kí lórúkọ tó máa ń pè wọ́n náà, àwọn afọbajẹ. Ẹ jẹ́ lọ tún èrò ara yín pa. Orúkọ ní ń bàjẹ́ lọ yìí o, orúkọ ní ń bàjẹ́ lọ yìí o, kò kàn mí, èmi kọ́ náà mú. Àwọn ará Àpètú bó lẹ́sẹ̀ ṣe ní ìsìn zẹ́ẹ̀dùn ọdún 4. Wọ́n ti ronú pìwàdà, wọ́n ti jìyà sí ọwọ́ wọn, ẹ wà gbà wọn padà sórí àpèrè. Ẹni bá jalè lẹ́ẹ̀kan kò sí èèyàn mọ́ ń Pẹ̀tù, kò sọmọ ọba mọ́. Tó bá dàrán borí aṣọ olè ló dàbólẹ̀ pẹ̀pẹ̀ aláǹkì ti jẹun. Mo jẹ́rìí àwọn ọmọ Ìpẹ̀tù. Bàbá wọn ní ọ̀rọ̀ kan yóò. Ta ló wá represent Osun State? Wọ́n lẹ́ni tó jẹ́ Osun State Commissioner for Local Government and Chieftaincy Matters. Ó ti ẹ̀dá abẹ́ wọn, abẹ́ jurisdiction wọn náà ni. Mr. Dosu Babatunde náà sọ̀rọ̀ yìí o wípé gọ́ọ̀mẹ̀ntì àwọn ò ní bẹ́ẹ̀sì judgment àwọn lórí social media report. While it may be true that the monarch has been convicted and jailed, wọ́n láwọn sọ pé kò true. Wọ́n ní while it may be true, wọ́n ní there is no official record with us. And retí kan fún ilé official record. Ẹ̀yin lẹ béèrè fún. We cannot rely on Facebook posts and stories to justify such a serious matter, he said. He added that the government will obtain the CTC, certificate of true copy of the judgment before making any decision regarding the stool. Kan tó make a decision nípa orí àpèrè. Meanwhile, wọ́n ní àwọn ti kàn sí Ìpẹ̀tùmodù wípé there is calm, pé gbogbo ẹ̀ ń lọ nírọ̀wọ́rọ̀sẹ̀. Wọ́n sì sọ wọ́n ní wọ́n bá ìkànnú àwọn ìjòyè tó jẹ́ ìjòyè àgbà sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ti ṣe meeting. Wọ́n ní wọ́n ti ẹ̀bá wọn níbi tá ti ń ṣe meeting ni, níbi tá ti ń jíròrò lórí kí ni ó ṣẹlẹ̀ sí orí àpèrè, pé sàn fẹ́ fi orí àpèrè lẹ́ẹ̀kan àwọn wo orí àpèrè ràn fún ọdún 4 ni. Wọ́n ní the most senior chief in the community, Sunday Adedeji, ńgbà tán bá wọn sọ̀rọ̀, wọ́n ní may God never allow chaos in our community. Wọ́n ní kò sí mọ̀dàrú kankan o, wọ́n ní kò sí wàhálà. Wọ́n ní by the grace of God he will be in total and complete control. Ìyẹn Ọlọ́run number will. There is no crisis in the town, we do not envisage any. Wọ́n ní court document revealed that between April 2020 and February 2022 Olóyèdéwú ṣe bí kíní tiẹ̀ wà, ẹ wọ́n jẹ́ apadà sẹ́yìn mọ̀, ṣe bí embassy wà Nàìjíríà kan, kí ló ń dá wọn dúró láti lọ gba true copy? Sàn kan náà tí ìpínlẹ̀ Ọ̀ṣun ti gbọ́ kínní ló yẹ kán ti kàn sí embassy wọn ní Nàìjíríà, embassy USA Nàìjíríà, tàbí kán lọ sórí ẹ̀rọ ayélujára wọn kán kọ́kọ́ lọ rí wọn fi gbogbo àwọn kínní ìbò. Ìpínlẹ̀ Ọ̀ṣun you fall hand yo, ẹ̀yin tán ń bú ẹ lọ gbọ́mọ̀ àwọn Ìgbò ṣe ń bú yín. Ó sì dá gómìnà tó wà ń bẹ̀ náà ní ìsìn, wọ́n ní àwọn Ìgbò gẹ́gẹ́ bí ẹbí dáadáa, wọ́n níyàwó wọn kan Ìgbò ní àbí nǹkan kan. Àwọn náà wá ń tàbùkù Ọ̀ṣun báyìí, wọ́n ń tàbùkù Yorùbá náà ń tàbùkù Odùduwà o. Wọ́n ń tàbùkù gbogbo Yorùbá wípé kò tán yín. Wọ́n wá lo slang kan, wọ́n ní a descendant of criminals. Mo ní yọ́ bàyá yín. Bọ́ọ̀kọ̀ àlùbọ́ọ̀kọ̀ yọ́ bàbá rẹ̀, bọ́ọ̀kọ̀ àlùbọ́ọ̀kọ̀ yọ́ bàbá rẹ̀. Àwọn ọmọ Ìgbò mọ̀ bá wí yọ́ bà lè yín, yọ́ bà wọ́n yín. Fẹ́ẹ̀ sọ̀rọ̀ sí Yorùbá torí èèyàn kan, torí ọba kan tó fẹ́ bó kó ara rẹ̀ jẹ́. Ó ga o, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá. Ṣùgbọ́n kò sọ̀rọ̀ lẹ́nu ọmọ Ìgbò. Tá a bá bẹ̀rẹ̀ sí tú history tí wọ́n náà ní ìsìn, ẹ jẹ́ àpò ń bẹ̀ jàre. A mọ̀ retí àwọn afọbajẹ ní Ìpẹ̀tùmodù. Bẹ́ẹ̀ náà láti pe àkíyèsí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ kan dá sí. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ bàbá wa Fẹ́mi Fálànà níbi tí ọ̀rọ̀ kan ti ká wọn lára. Wọ́n ní ẹ̀yin agbẹjọ́rò akẹgbẹ́ mi, kí lẹ̀ ń wò, kí lẹ̀ ń ṣe, ẹ ti sùn, ẹ ti rọrùn, wọ́n ti gbà ṣe yín ṣe mọ́ yín lọ́wọ́, ògo yín làwọn ọlọ́pàá ń lò nílòkulò yìí o. Fẹ́mi Fálànà ló gẹ̀ẹ́sì ń kẹsẹ́ níbi ìpàdé àwọn agbẹjọ́rò
àtàdájọ́ nípínlẹ̀ Enugu tí àwọn NBA ìyẹn Nigerian Bar Association tí wọ́n pe àpérò lé lórí láìpẹ́ yìí. Ó ní àwọn ọlọ́pàá ti palànà dààmú àwọn lọ́wọ́ pé ohun tí òfin sọ kọ́nà ń ṣe, pé láyé ìwàṣẹ̀ láyé àtijọ́ tọ́lọ́pàá bá mú ènìyàn ní kété tí wọ́n bá ti mú dé àgọ́ ọlọ́pàá wọn, pé ohun àkọ́kọ́ tí wọ́n gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí òfin ṣe là kalẹ̀ ní láti béèrè lọ́wọ́ ẹni tí wọ́n mú pé ta ni iye kan ta lẹ́bí rẹ̀, ta ni next of kin rẹ̀, so ní àdírẹ́sì, so ní nọ́mbà tá a lè pè. Pé lẹ́yìn ìgbà náà tó bá ní fóònù ẹ̀rọ alágbèéká wọ́n fi ń bá èèyàn sọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀, pé wọ́n gba nọ́mbà rẹ̀, wọ́n sì kàn sí àwọn ẹbí rẹ̀ pé ẹ wá o, ẹ wá bá rojọ́, ẹ wá kin lẹ́yìn. Ó ní kò rí bẹ́ẹ̀ mọ́, ó ní béèlì gan wọ́n ìgbowó béèlì tẹ́lẹ̀. Ó ní òun fẹ́ pe àwọn agbẹjọ́rò ṣàkíyèsí pé àwọn ọlọ́pàá ti gba ipò àwọn ò lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ọlọ́pàá náà sì ní ojúṣe tiẹ̀ lọ́tọ̀, pé kí ló wá dé tán fi ti wọ́n lẹ̀ tí wọ́n ń gbọ́ tàwọn. Ẹ bá ń tẹ̀sí ilé agbára, bàbá sọ̀rọ̀ gan ó pọ̀. Can realize our rights. The books are there. We have today, Nigeria has the best human rights regime on paper. Our human rights laws, Britain has no constitution. From Magna Carta and the rest of them, we have gone ahead of them. The police officer, the AIG, was reading out provisions of the Police Establishment Act since 2015. 2015, Administration of Criminal Justice Act has provided us, when a Nigerian is taken to a police station, the first thing the police officer, SSS officer, EFCC must do is to ask for your contact, your next of kin. Ask for the number and call. Mr. Falana is here. Gone are the days when I was captured in Lagos, dumped in Mawadashi prison in Jigawa State, and the prison authority assembled everybody. Nobody must know that Mr. Falana is here. We have gone beyond that. It took 9 months. The mom, my wife here, could locate me. Today, the moment I get to a police station, my family must know. 2, the police must read out what they call the Randa rights in America. This is not a civil case. You have not been arrested in lieu of another person. Do you want to make a statement? Do you have a lawyer? Please, if you have no lawyer, under the ADJA and under the Police Establishment Act 2020, the police officer will call the legal aid council. Please, there is a Nigerian here. Can you send a lawyer? Do you understand what I'm saying? Your work as a lawyer starts from the police station. Or you go to the police station, say, please, lawyer. No. Go and wait for court. No. That belongs to the past. But let me tell you, NBA, you want to stand out? You want to stand tall? You have your job cut out for you. The Police Act, I'm happy. My left colleague is talking about gender sensitivity. If you join the police force as a woman, you could not marry until after 3 years. Oh yes. My wife went to court, Wheeler, against Attorney General of the Federation. And the Attorney General came to court. We are trying to protect the women. We don't want them to fall into dangerous hands. And the court said, since this law is not applicable to men, this law is struck down. Today, women can join the police force today and marry tomorrow. Secondly, and they have complied. Secondly, if you become pregnant and you are not married in the police force, instant dismissal. A woman was dismissed in Ekiti, and the Inspector General of Police called me. Femi, talk to your wife. Why is she supporting this? Didn't this woman know before she joined the police force? I said, my friend, I won't mention the IG. But your predecessor impregnated the secretary. Did you dismiss him? Now, my wife went to court, Obolala and Inspector General of Police. The court struck down the law. The woman has been reinstated. She has been promoted to the rank of her colleagues. The army, please, my brother. You have abandoned your constitutional duty under Section 217 of the Constitution. The armed forces shall be in charge of protect the territorial integrity of Nigeria. Section 215, the police shall be in charge of law and order. Section 218, if there is insurrection, mutiny, the armed forces may be called to aid civil authorities, that is the police. But you can't start first. You are no longer aiding. You have hijacked the powers of the police. Now, in the case of
Femi Gbagyabiamila and President Jonathan. In the case of Bonko and President Jonathan, APC people, when they were outside, they brought the court, APC and PDP. The Court of Appeal said, whoever mobilized the police to participate in the election of Ekiti, no, the army, committed a breach of the Constitution. Therefore, armed forces, you are not involved in election management. Because by the day of election in Nigeria, everybody is asked to stay at home. So the police can do its work. What is the business of the army? To get involved in election management. So, in 2014, the armed forces dismissed a general and some officers who were involved in the management of Ekiti elections. Also, 2019, the chief of army staff, General Buratai, woke up one day and said, with the fire from December 1, everybody moving on the road in Nigeria will be subjected to a search. Call it Operation Security. I went to court. Thou shalt not violate my right to freedom of movement. And I won the case. Hence, please, let me just rush. This is the mid of my submission. Please, my friend Michael Ogbeni has made the point. National security is different from government security. We were one charged with treason by a military dictator, Babangida, Gani and myself and 3 others. Both of us told the judge, Babangida and others are coup plotters. They subverted national security. Who are they now to charge us with treason? bàbá gba bàbá Fẹ́mi Fálànà láàyè wọ́n mọ̀ vituperate lọ ni wọ́n mọ̀ ginger lọ ni bàbá kẹ̀ mo ti ẹ̀ láìkì Panama wọn tí bàbá ń gbìyànjú àti sọ níbẹ̀ náà ni wípé iṣẹ́ àwọn gbogbo ẹ̀tọ́ àwọn náà ti fẹ́ gbà lọ́wọ́ àwọn ẹ̀yin lọ́ọ̀yà pàápàá jùlọ ẹ̀yin tẹ̀sẹ̀ join ẹgbẹ́ NBA ẹ dìde ẹ mọ́ sùn ẹ gba ẹ̀tọ́ yín. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣaláì mọ́ dárúkọ iléeṣẹ́ ológun Nàìjíríà wọ́n yọ tiwọn náà fún wọn lójú páálí wípé ìgbà kan tiẹ̀ wà tí Burantai arákùnrin tó wà lórí oyè ńgbà náà tó wà ní CDS ìyẹn Chief of Defence Staff nígbà ayé Buhari Burantai tó lìdí àwọn èèyàn lọ sí tó ń lérí lẹ́ka mọ́ bàbá Sunday Igboho òun náà ó dà kó ti rìtáyà ní sàbí ó dà kó fi ṣàǹbàṣẹ́dọ̀ síbì kan ṣùgbọ́n òun náà gbogbo iṣẹ́ burúkú tó ṣe yóò jẹ̀yà rẹ̀ òun náà ti wà nínú ẹgbẹ́ ADC ní ìsìn ó ń takò ààrẹ Tinubu lọ́wọ́ wọ́n á fojú gbogbo wọn winá ó jáde nígbà náà òun náà ni bàbá wa sọ ìpá àwọn gbé lọ ilé ẹjọ́ wípé gbogbo ọmọ Nàìjíríà lójú títì àwọn ọmọ dá wọn dúró àwọn ọmọ sáàtì wọn kì í ṣe sẹ́yìn iṣẹ́ ọlọ́pàá ni ọlọ́pàá tó sì máa ṣiṣẹ́ yẹn gan-an yóò ṣe lójú páálí ni kì í ṣe pé yóò mọ̀ fi àràsì ọmọ Nàìjíríà kí ni tí ẹ̀yin àmì níṣẹ́ ṣe mọ́ Boko Haram sì wọ́n fìrù fọn nígbà náà o lábẹ́ ìṣèjọba Buhari o Boko Haram ń pa lọ́tún lọ́sí o ìgbà náà lọ ju àdó olóró sí UN l'Àbújá o ṣe nǹkan kan ẹ wá fẹ́ mọ̀ dáwọn ọmọ Nàìjíríà dúró freedom of movement wá ń kọ́ bàbá yìí ló gbé lọ sílé ẹjọ́ tó sì pa iná ọ̀tẹ̀. ó rẹ káàbọ̀ padà àròjọ́ musolókun pàápàá ẹjẹ́ lọ sí Ọ̀ṣun state ó rẹ mọ́ bínú ẹjẹ́ padà sí Ọ̀ṣun state o ẹ̀ẹ̀kan tá a ti sọ̀rọ̀ nípa Ọ̀ṣun state ló yẹ ká ti mú ròyìn kẹ́gbẹ́kẹ́gbẹ́ ara wọn ká fi ṣe sísẹ̀ntẹ̀lé ibi tá a ti gbọ́ wọn ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Oníjó Adélékè wọn ló ti gba Supreme Court lọ wípé òun ò ní gbà pé ìyànjẹ lélẹ́yìn náà lórí ọ̀rọ̀ local government allocation tó ń pariwo lé Olódòdẹ lórí wípé òun páláriwo òun bá wọn sọ ní kọ̀kọ̀ òun bá wọn sọ ní bàbá òun tún mú ẹ̀gbọ́n òun lẹ́yìn àti cousin òun Davido rè kọrin pé kó kọrin f'Olódòdẹ kó náà jó f'Olódòdẹ ṣe so f'Olódòdẹ Davido ló kọrin àwọn làwọn jó bàbá ní audience tó ń wòran tán pàtẹ́wọ́ tí Olódòdẹ náà sì ń rẹ́rìn músẹ́ àwọn sì ta gbogbo tíkẹ́ẹ̀tì àwọn pé kí ló wá dé tó Olódòdẹ ò wá tán move body mo ní ijó ò sí lẹ́sẹ̀ Olódòdẹ ẹni tó wà lẹ́sẹ̀ Olódòdẹ serious jù yẹn lọ pé àwọn ò bá wọn ṣe mọ́ káwọn gbé kẹ̀kẹ́ wọn lọ àwọn pàdé ilé ẹjọ́ mo ní tálẹ́fẹ́ lọ pàdé ilé ẹjọ́ àwọn èèyàn Olódòdẹ náà pàdé yín bẹ̀ wọ́n ṣẹ̀kọ́ náà yín bẹ̀ ẹ jẹ́ á gbọ́ lẹ́nu agbèfọ́ba tó ní òun fẹ́ sọ̀rọ̀ yìí àti ìgbésẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gbé ẹ bá ń tẹ́sí ilé agbára àròjọ musolókun pápápá ni. I think the problem is regarding the legitimacy of the elected officers. We all are aware that the President Bola Ahmed Tinubu's first achievement was to fight for the local government autonomy, which Supreme Court judgment was given.
And it is very clear that to access the local government fund, you must have a legitimate elected political office holder in place. Yeah. And in Osun State, there have been issues regarding the previous administration election and the current administration local government election. Yeah. And to the best of my knowledge, I understand that the last recognized elective officers were the one done in 2022. So, and they are meant to resume as a local government elected official. Yeah. And if they resumed, then they could go and apply for their funds. So when the government is saying local government funds were withheld, I do not understand. There's a financial autonomy of local government. If there's anything like that, why can't the local government approach federal government? What is the role of the state? Is it the state money? This is the things we do politically and trying to create instability for society. That's what it means in the template, meaning that autonomy of a local government is critical for the grassroots development. So that is what the federal government is talking about. Yeah. So every other thing, they are just trying to politicalize it, because the usual thing is that states hijack the money of local government and now give them money to go and pay salary. True. No. Local government should be in the forefront of development. Like my office, we will prefer to work directly with local government, because even a state house is within a local government. Here we are within a local government. That's right. So if the funding is available to the local government, then local government will be able to have their own independent transportation system, agro-industrial hubs, and so many infrastructure, healthcare, education, which is what the local government should be doing, just like every other society. But if we don't do that by just finding a way to politicalize every issue, no, this is purely technical. They're going to court for interpretation or trying to understand who is really the legitimate elected officer. It's fine. That I think I support, so that they stop translating or interpreting court judgment to favor themselves. Let the Supreme Court tell who is the legitimate elected officers, so that the grassroots people can benefit from the plan, really design how a local government will have autonomy for national development. ṣùgbọ́n kọ́rọ̀ ìmọ̀ba àlọ́dúnpọ̀ kóye rẹ̀ lè yé wa pé ta ló ń jàjà ẹ̀bi, ta ló ń jàjà àrègàn. Ṣé ẹ rí i? Èmi lérò wípé ìjọba àpapọ̀ ló ń jàjà ẹ̀bi. Nídìí wípé Adeleke ò bá wọn jàjà wípé ẹ wá kówó fóun rárá. Ẹ̀yin gan lẹ jẹ́ kí Adeleke, ẹ̀sùn tí Adeleke fi ń kan ìjọba àpapọ̀ rẹ̀ ààrẹ Tinubu àti bàbá Fagbemi tó jẹ́ Anthony General, wípé ẹ̀yin gangan lẹ kọ́kọ́ sọ wípé àwọn ò gbọ́dọ̀ dìbò lọ́jọ́ sí. Àwọn sì ní freedom láti dìbò. Ilé ẹjọ́, àwọn sì lọ ilé ẹjọ́ Nàìjíríà náà ni. Bẹ́ẹ̀ náà ni INEC tó jẹ́ t'Ọ̀ṣun state chapter, òun náà ló conduct ìbò. Àwọn ti dìbò, ó ti dàfi ẹ̀yìn ìtẹ̀gùn fi sọ gbogbo àwọn tẹ́yìn gbọ́kànlé ní 2022. Àwọn ti dìbò, àwọn ọmọ ẹgbẹ́ àwọn ló sì wọlé. Ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ yín kọ̀ jálẹ̀, wọ́n jẹ́ kán resume sí local government. So ẹ̀yin gangan lẹ́lẹ́bí. Ẹ̀yin fẹ́ káwọn ti yín resume padà sí local government. Bẹ́ẹ̀ náà ni bàbá Omisore wá lánàá, ẹgbẹ́ nọ́ọ̀jì, ẹgbẹ́ local government, workers local government, wọ́n wà ní strike, wọ́n ní wọ́n sì ń strike. Wọ́n lẹ́yìn náà jẹ́ kán resume. Wọ́n ní ẹ mọ́ wàá fi strike bojú. Gbogbo aláṣìmọ̀ ìgbà tán dá wàhálà alẹ́ tán bára wọn jà, tán para wọn, tẹ́rù ń ba Adeleke pé kán mọ́ lọ declare state of emergency. Nígbà tí dandan kọ́ ni kán lọ ọ́fíìsì, wọ́n ti resume. Ẹ̀yin lẹ̀ ń retí wípé àwọn ọmọ ẹgbẹ́ yín nìkan wá sign fún owó allocation, ìyẹn APC. Tó yẹ Adeleke sì ń dúró lórí ẹsẹ̀ rẹ̀ wípé jurisdiction òun lòun wà tó jẹ́ state, federal government ò lẹ́tọ̀ọ́ àti wá fọwọ́ lálẹ̀ fún ẹ̀yin kọ́ lẹ́bọ̀n conduct election. Òun ti conduct election tó máa conduct yẹn, òun sì ti ráwọn tó ń win ni. Kí ló dé tẹ́ ẹ pè wọ́n tẹ́ fún wọn lówó wọn? The issue is between the PDP and the APC. It's political party. While one political party is saying we have the legitimate election and we are supposed to be in the office. This one conducted election. Don't forget, the Osun state government went to conduct election the last time, not meeting the regulatory requirement of INEC, that's why they had a problem with that election, and they were notified in advance. I remember Anthony General of the Federation notified them that, look, don't go ahead, you must follow the due process, you must follow the guideline of the INEC before the election is conducted. You went ahead. And the federal government, like I said again, did not stop payment of any local government money. What happened now is, who is the legitimate
local government elected officer. Now, they need to work with the career officers to apply. Each local government should apply for their funding, and I'm sure the federal government will have no objection. Ó ní fìlà cowboy sọnù, alábòsí ni ọ́, alábòsí ẹ̀yìn ìjọba ló wà, alábòsí lélẹ̀. Ó dá nígbà tíjọba wa mọ̀ bẹ́ẹ̀ wípé àwọn ọmọ ẹgbẹ́ APC àwọn gangan ni ojúlówó alága tí wọ́n fọwọ́ sí eléyìí tí Adeleke ṣe. Kí ló dé tí wọ́n ṣe pé wọ́n tán ṣe ń dúró? Kí ló dé tán ṣe pé àwọn ẹgbẹ́ wa tẹ́wọ́ gbowó? Àbọ̀rọ̀ yìí ò rí yín ni. Wọ́n condemn election ti Adeleke torí conduct. Ṣùgbọ́n sí Adeleke ló kóyàn sí di election tó conduct ẹ̀ fúnra rẹ̀. Ṣé bí àwọn INEC tó jẹ́ ti Osun state ni? Táwọn yẹn sì dúró lórí ẹsẹ̀ wọn. Adeleke náà sì lọ síbi tó mọ̀. Ó lọ ilé ẹjọ́ tó mọ̀ àtàwọn tó mọ̀ ń bẹ̀ pé ẹ wá ẹ dá ẹjọ́ ìbáyìí. Kí ló dé ńgbà tí ìjọba bá mọ̀ pé àwọn lágbára? Lẹ́yìn ìgbà tán dá ẹ rí i pé ìjọba wọ́n á fẹ́ lose ní Supreme Court. The only thing tán lè ṣe fún Adeleke ni pé kàn waste time in Supreme Court. That's the only thing. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ wọ́n á lose torí ilé ẹjọ́ ti dá ẹjọ́ lẹ́yìn ìgbà yẹn tó ti override gbogbo decision ọ̀rọ̀ APC lọ́sùn. Ṣùgbọ́n táwọn bá lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé ọmọ ẹgbẹ́ APC náà sì ni àwọn chairman táwọn gbọ́dọ̀ kówó lé lọ́wọ́, kí ló wá ń dá wọn dúró tí ìjọba àpapọ̀ tán sì mọ̀ pé kò ní ìdí kan rèé bá Adeleke kan tó sanwó allocation ìjọba àbílẹ̀ local government, kí ló wá ń dá wọn dúró tán pé àwọn ọmọ ẹgbẹ́ wọn tán gbàgbọ́ wípé àwọn ló yẹ kán wà lórí oyè, kí ló tán pé wọ́n pé ẹ lọ fíìlì fọ́ọ̀mù tán bá mọ̀ pé orí òtítọ́ làwọn wà, tán bá mọ̀ wípé àwọn ò ní jẹ̀bi rẹ̀, tán bá mọ̀ pé àwọn nífẹ̀ẹ́ àwọn grassroots ní Ọ̀ṣun tó jẹ́ origin olódòdẹ gangan. Olódòdẹ ti ń gbàgbé orísun wọn, odò tó bá sì gbàgbé orísun rẹ̀ dandan ni kó gbẹ. Ẹ rí i pé the only thing tán lè ṣe f'Adeleke ni pé n tó má Adeleke wá gbé ìgbésẹ̀ lọ court, the only thing tán lè ṣe fún ni wípé wọ́n á waste time ẹ̀. Jurisdiction rẹ̀ sì ni ó sì lẹ́tọ̀ọ́ nítorí gbogbo local government ló mẹ́kì gbogbo àwọn tí ń ṣèjọba lé lórí. Ó lè mọ́ tẹ́wọ́ gba owó wọn lóòótọ́ ṣùgbọ́n jurisdiction rẹ̀ ni. Gbogbo owó tó sì ń gbà gẹ́gẹ́ bí gómìnà kì í ṣe pé bóyá olúùlú l'Óṣogbo nìkan ní ná sí, ó ná káàkiri gbogbo local government ni. Ó yẹ jẹ́ pé àjọ pé ara títì tán náà ń ṣe káàkiri, òjò ń wọ̀ sí ẹ̀ lọ́jọ́ kẹta oríṣiríṣi. Ó rẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ wá sáré délé ẹjọ́. Àwọn mẹ́ta ta ni wọ́n fi ẹ̀sùn kàn, ẹ̀sùn agbésùnmọ̀mí tán sọ pé wọ́n ń ṣe àmì fún Iran. Mo ní kí ni ti Iran ní Nàìjíríà náà? Abájọ tí Gumi fi jáde láìpẹ́ yìí, nǹkan kan wà ní ìdí ọ̀rọ̀ yìí o. Pàápàá jùlọ gba àwọn ìmáàmù oníjihadísì sọnù. Ajá olówó náà wà ń bẹ̀rù. Kí ló ń bẹ̀rù? Wọ́n ń bẹ̀rù Israel, wọ́n ń bẹ̀rù ọwọ́ Amẹ́ríkà. Àjọṣepọ̀ Amẹ́ríkà, Israel àti Nàìjíríà ó sì gún régé. Pàápàá jùlọ nídìí ọ̀tẹlẹ̀múyẹ́. Mo gbọ́ pé àwọn FBI agent wọ́n pọ̀ Nàìjíríà nísìn. Mo gbọ́ pé wọ́n pọ̀ nísìn. Wọ́n fọwọ́ wẹwọ́. Àwọn náà ń tú àṣírí nígbà táwọn ò ní satellite in space. Èyí tá a ní lọ́jọ́ sí wọn ló ti já sọnù. Àmọ́ bí ó já wọn rí remains ẹ̀. Àwọn tó sì ní tán rí gbogbo kìíní abẹ́ ẹ̀mọ̀ tó mọ satellite ni. Rí táwọn satellite alágbèéká náà wà ó ní fídíò fóònù tá à ń gbé kiri. Rí táwọn ọlọ́pàá ń sá àwọn ọlọ́pàá tọ́wọ́ wọn mọ̀. Èyí tó ń sá ni. Ọba mi tọwọ́ rẹ̀ ò mọ́ gan-an, kò fẹ́ kán gbé kámẹ́rà dénú ààfin. Aláàfin mọ̀ ń bá wí o. Ọba mi wà ní ìlú wa o. Orí ẹ bẹ̀rẹ̀ nù wọ́n. Irú ọkàn yín mo rí. Aláàfin kọ́lé mi ń bá wí ẹ sọ́ra yín. Gbogbo ẹ̀ ń bá ti ń sá fún ìmọ́lẹ̀ torí tọ́bá ní nǹkan òkùnkùn kì í ṣe kí wọ́n múná lọ nìkan ní òkùnkùn o. Bó bá ti ń ṣe nǹkan pamọ́ tó fẹ́ káyé mọ̀ n tó yẹ tí ò yẹ kó jẹ́ nǹkan kan là ń sọ o. Èèyàn lè ṣe nǹkan pamọ́, nǹkan àṣírí o, ṣùgbọ́n tí ò yẹ kó jẹ́ nǹkan kan tẹ́wọ́ òsì bọ̀ ọ́ tó lẹ́bọ lẹ́rù, kí wàá ní kámẹ́rà ń bọ̀ lẹ́rù tó sì jẹ́bi tí gbogbo ayé ń wá. Ká nínú yàrá rẹ̀ náà mú kámẹ́rà wà ní ìsìn, o lè máa sọ pé kí ló dé, private kìíní ni, ṣùgbọ́n public. Ààfin is a public space. Ààfin ó gbèrò. So ààfin kan ní agboolé wa ni mò ń sọ o, ìsì ìsolúwo mò ń bá wí náà. Ààfin kan lágboolé wa ni, ààfin kan tí àwọn ọmọdé máa fi ṣe, tí èmi ní kọ́kọ́ jọba
ẹjẹ́ wa lọ sọ́dọ̀ DSS wọ́n ní DSS ti rawọ́ ẹ̀bẹ̀ sí olúwa mi ìyẹn my lord bàbá Nwite nílé ẹjọ́ gíga l'Àbújá pé kí wọ́n gba àkọsílẹ̀ ẹ̀sùn táwọn fi kan àwọn afurasí ọ̀daràn mẹ́ta yìí táwọn kó wá síwájú rẹ̀ látàrí bí wọ́n ṣe alamí fún orílẹ̀-èdè Iran lòdì sí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ Israel àti Amẹ́ríkà tí wọ́n wá bá Nàìjíríà fọwọ́sowọ́pọ̀ táwọn gbà láàyè lọ́dún 2013. àyá ni kí ni àwọn DSS wá ń wò tí wọ́n ti mú Gumi náà pé ọ̀rọ̀ tí Gumi sọ láìpẹ́ yìí náà jọ ọ̀rọ̀ yìí àtajà àwò tán máa ń gbé kíní flag Palestine Iran gbogbo ẹ̀ tán máa ń gbé kiri pé kí ló tàn tí ìmọ̀ sá wọn pé lamẹ́ríkà ní ìsìn wọ́n ti ń sá gbogbo àwọn tó bá lọ ń ṣe tó lọ ń gbèsè orílẹ̀-èdè míì lẹ́yìn tí ìṣe orílẹ̀-èdè rẹ̀ wọn ò sì rí kíní kó gbé flag Nàìjíríà káàkiri rí ajá olúwo wọn ò rí flag Nàìjíríà lọ́wọ́ rẹ̀ rí kí ni Palestine ṣe wá kí ló kan náà bẹ́ẹ̀ ni àyá ní kánjọ́ gbogbo àwọn ìmáàmù yẹn tí wọ́n wàásù jihadis pé kán check àkáǹtì wọn àtàkàn balance olúwo torí wọ́n ń fẹ̀sùn kan olúwo náà pé wọ́n ń gbà àwọn owó kan ní Saudi ní kí wọ́n owó kíní gbé ẹ máa wọnú àkáǹtì wọn mo ní ẹ bá ń folúwo mi lẹ̀ o lọ́rọ̀ kan làwọn tán fẹ̀sùn kàn bá ní kò rí bẹ́ẹ̀ o my lord olúwa mi wọ́n fi tipátì kúùkù wọ́n kọ ìbọn sáwọn lórí kọ statement ni o lólúwa mi bá pe àwọn agbẹjọ́rò méjèèjì wípé ẹ gbọ́ wọ́n bá ní ó dáa ká tó sọ nǹkan kan ẹja bẹ̀rẹ̀ trial within trial mo ní kí náà ń pè bẹ́ẹ̀ wọ́n ní terms náà wọ́n lò fúnra wọn nù pé wọ́n kọ́kọ́ fẹ́ try pé ṣé lóòótọ́ ni statement tán kọ ṣé wọ́n fagídí mú wọn ní torí gbogbo àwọn èèyàn bá ti mú ní ìsìn lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n fagídí mú ní o òun ló sì kọ statement ṣé wọ́n ló kọ́ òun ló ń kọ́ ṣùgbọ́n wọ́n fagídí mú ní ṣé lọ́ọ̀yà rẹ̀ ò sí ń bẹ̀ ni àwọn lọ́ọ̀yà méjèèjì báyìí náà fẹ́ fi ṣe trial within trial wọ́n sọ déètì fún wa wọ́n kàn ní àwọn sún síwájú wọ́n ti wá sún síwájú wọ́n wá láwọn ó fi déètì ránṣẹ́ sí àwọn agbẹjọ́rò méjèèjì mo ní tí déètì bá ti tẹ̀ wọ́n lọ́wọ́ kan jẹ́ káwa náà mọ̀ o ká lè wà kóòtù lọ́jọ́ náà o káwa gbé káwa coverage ẹ̀. wọ́n ní àwọn ẹ̀sà yarí pa àwọn ògbà pé DSS fagídí mọ́ wọn ni DSS náà bá yarí pé irọ́ o àwọn ò fagídí mú wọn o gbogbo ń tán sọ wọ́n sọ bọ̀lọ̀ gbogbo ń tán sọ tẹ́ ẹ gbọ́ lẹ́nu wọn àkọọ́lẹ̀ yìí wọ́n sọ voluntarily ni fọ́nrán rẹ̀ wà àkọọ́lẹ̀ rẹ̀ ó wà ẹ̀ tún gbóhùn wọn ẹ̀ rojú wọn ibi tán ti sọ ẹ̀ sì lérí ibi tán ti kọ ojú ìbọn sí wọn tàbí ibi tán ti ń pa láriwo fún wọn. bẹ́ẹ̀ náà ni gẹ́gẹ́ bó ṣe wà náà àlàkalẹ̀ òfin wípé kí lọ́ọ̀yà wọn wà ń bẹ̀ kí lọ́ọ̀yà prosecutor àwọn DSS náà wà ń bẹ̀ wọn láwọn méjèèjì ló wà ń bẹ̀. àwọn àmọ́ retí tí ó ṣẹlẹ̀ nínú trial within trial òun náà fẹ́ bẹ̀rẹ̀ ṣùgbọ́n wọ́n ní wọ́n fi déètì ránṣẹ́ sí wọn ẹ jẹ́ asáré gbọ́rọ̀ lẹ́nu prosecutor. The matter has commenced, as you can see, earnestly due to the new leadership in DSS, which is taking steps to ensure that all matters that are ongoing that are very slow are expedited. And that's why we are in court during vacation to have this matter dealt with immediately. On their part, Musa and Suleiman are charged with conspiracy to do an act of preparatory to an act of terrorism by obtaining Nigerians' international passport and Iranian visa for the purpose of traveling to Iran for terrorist training. They are equally accused of carrying out an act of preparatory to an act of terrorism by carrying out in Abuja, Kano, and Lagos surveillance on the United States of America and Israeli embassies, preparatory to a terrorist act. ó náà lẹ́tí gbọ́ yẹn o ṣùgbọ́n ìkànnù wọn náà sọ wípé Lebanon ló ń gbé ó wá wá Nàìjíríà ó wá ń recruit ó ń train àwọn èèyàn fún ẹgbẹ́ agbésùnmọ̀mí wọ́n wá ń ṣe alamí ó ń kọ́ wọn bó ṣe ń ṣe alamí ó wá gba ìwé ìrìnnà Nàìjíríà international passport ó gbà fún wọn wọ́n níbi tó ti fẹ́ lọ gba visa Iran fún wọn wọ́n níbẹ̀ ni àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n ti ń wò pé irin sí bọ̀bọ̀ yìí kò fẹ́ lọ gerege wọ́n bá invite ẹ̀ wọ́n bá ń question nígbà tán tú ẹrù rẹ̀ wọ́n náà bá list gbogbo àwọn embassy USA àti embassy Israel wọ́n náà bá list ẹ̀ ń bẹ àtàwọn èèyàn tán kọ orúkọ wọn kí ló fẹ́ forúkọ àwọn èèyàn yìí ṣe iṣẹ́ alámì wò lẹ́yìn ṣe ta ló ń recruit lọ ga yín ní Iran so potentially anytime ní Iran tán lè fẹ́ mọ́ attack Nàìjíríà torí àwọn alábòde pọ̀ tán láwọn ń ṣẹ̀sìn àwọn alábòde pọ̀ Nàìjíríà gan-an iṣẹ́ pọ̀ fún DSS wọ́n sì ń ṣe ń bùnkẹ́lẹ́ gan wọ́n ń ṣe underground so tẹ́ bá ń gbọ́ nígbà míì tí Israeli bá fún Nàìjíríà ní intelligence
wọ́n máa ń mú lò ó. Ṣé Iran ni ó wà mọ́ fún Nàìjíríà ní intelligence? Ó tẹ́tán ni mo sọ fún wọn. Ẹ rí wípé wọ́n lé Gumi padà Saudi. Ṣé ẹ rí ibi tí ẹ̀sìn Islam dé ní ìsìn? Saudi gan-an wọn bá wọn oníjihadis àwọn oníjàgídíjàgan ṣe mọ́. Bẹ́ẹ̀ bá ti ráwọn tọ́mọ́ pè ní wọn bí bẹ́ẹ̀ bá ti wọ́n bá ní Talibanu làwọn pè wọ́n. Ẹ ti mọ̀ pé Talibans làwọn eléyìí. Ẹ ti mọ̀ wípé Iran náà ti wá. Ẹ̀sìn mùsùlùmí tó wá láti Iran ó yàtọ̀ sí eléyìí tó wá láti Egypt, ó yàtọ̀ sí eléyìí tó wá láti Saudi Arabia. Ẹ̀sìn Islam Saudi Arabia ó ti wà liberal. Wọ́n mú kólekóle ti pàtíkùkù mọ́. Wọ́n sì ń bá USA dọ̀rẹ́, wọ́n ń bá wọn Western countries, wọ́n ń bá wọn dọ̀rẹ́. Iṣẹ́ pọ̀ fún ẹ̀yin mùsùlùmí alálàáfíà o. Iṣẹ́ pọ̀ fún yín, àwọn tó fẹ́ máa bojú yín jẹ́ yìí. Ó ní agbára o. So ẹ jẹ́ kán máa mú wọn, kán máa sà wọ́n. Ara tó ń ba Gumi lẹ́rù nìyẹn tó fi kígbe ń jẹta wípé ó tún wá ń kìlọ̀ ní fààrẹ Tinubu pé yóò lẹ́yìn o. Imagine ààrẹ Tinubu sì dànù. In fact tá bá ní ààrẹ Tinubu ò tiẹ̀ ṣe nǹkan ẹyọ kan tí mo gbé kùndùsì fún olódòdẹ fún ni wípé bí Buhari ṣe san ń tán pè ní ransom, ààrẹ Tinubu wọn fi tààrà mi ò ní wọn san ransom lábẹ́ ìṣèjọba àwọn náà àwọn ajínigbé nǹkan ṣùgbọ́n pé kán wá mọ́ san ransom tàbí kán ṣe amnesty fún àwọn Boko Haram. Yàtọ̀ sí àwọn tilẹ̀ Haúsá táwọn gómìnà gbogbo ilé ìtẹ́rí tó ń lọ ilẹ̀ Haúsá yẹn tán ń ronú pìwàdà tán náà ń ṣe amnesty fún wọn. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn àwọn state gọ́ọ̀mẹ̀ntì wọn ló ń ṣe o. Àwọn state gọ́ọ̀mẹ̀ntì ló ń ṣe o. Wọ́n wá mú èèyàn kan ní ìsìn àbí àwọn Boko Haram wá ń ṣàkárá àwọn ó ju àdó olóró síbi kan o. Bẹ́ẹ̀ bá gómìnà wá jáde wípé kán tó jù ẹjẹ́ ràn sí wọn. Ààrẹ Tinubu ò gbà láàyè ń gbókùndùsì fún wọn lórí ìyẹn. Wọ́n máa tẹ́ Ọlọ́run sì ṣe ara wọn náà ti ń jáde. Ẹran ti pásítọ̀ tó tá gbé wá lọ́jọ́ sí wọ́n ti ń sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wọn. Fúlàní bí sẹ́yìn nìkan ni ẹ rí àwọn oníjihadis ó tó tẹ́. Mo sì jẹ́rìí àwọn ọmọ ọkọ mùsùlùmí nílẹ̀ Yorùbá wọn ní gbèsè wọn lẹ́yìn. A ti pẹ́ jù ń bẹ̀ ṣùgbọ́n ṣe kókó. Ẹ já wa lọ tààràtàrà sọ́dọ̀ bàbá tán fẹ́ sọ̀rọ̀ amalgamation fún wa bí Yorùbá ṣe wà bó ṣe dé before amalgamation, pé amalgamation wà lára tó mú wa rẹ́, pé Kìtì ní o, Ìjẹ̀bú ní o, Ẹ̀gbá ní o, Ìjẹ̀ṣà ní o, wọ́n ní Ìbàdàn ní o, Àkúrẹ́ ní o, wọ́n ní wọ́n sí lára tán ń pè Yorùbá tẹ́lẹ̀. Ọ̀yọ́ ló ní Yorùbá. Ẹ jẹ́ ká máa mọ̀ tó o bá wá pè ọ́ pé ọmọ Yorùbá ni ẹ́, Ọ̀yọ́ ló ń jẹ́ yẹn o. Wọ́n nígbà tí Ọ̀yọ́ ti wá tó ti gba agbára orúkọ identity, wọ́n ní sí yẹn gan ò kọjá kó tó wá mọ̀ rí jà pé wọ́n ń fi èèyàn kan joyè. Èyí lẹ sọ gbọ́ ọmọ Yorùbá lórúkọ látọwọ́ yín. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ pọ́ǹdì ọ̀rọ̀ Yorùbá yẹn bí Yorùbá ṣe jẹ́. Kí ni ìtumọ̀ rẹ̀ àmọ́dò ní Yorùbá? Béèyàn bá ń jẹ́ Adéwọ̀lú orúkọ Yorùbá ni Adéwọ̀lú àmọ̀túmọ̀ ẹ̀. Béèyàn bá ń jẹ́ Akíndélé àmọ̀túmọ̀ ẹ̀ Akin, ọmọ Akin tó délé ni látogun. Ṣùgbọ́n èwo ni Yorùbá? Kí ni ìtumọ̀ inú èdè Yorùbá? Kí ni ìtumọ̀ èwo kan tá a sọ lórúkọ tá a fi Yorùbá sọ lórúkọ ló ní ìtumọ̀? Kí ni ìtumọ̀ Yorùbá? Ìtumọ̀ ní o, ìtumọ̀. Kí ni ìtumọ̀ orúkọ tí yín? Kí ni ìtumọ̀ orúkọ tí yín? So kí ni ìtumọ̀ àyá gan? Àyá ó mọ̀ túmọ̀ orúkọ ẹ̀. Kí ni ìtumọ̀ Yorùbá? And woman tá gbé wá lánàá ń gbé wọn bọ̀ ọ̀la lọ́la là ń gbé wọn bọ̀ ṣùgbọ́n bàbá yẹn já kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn. Wọ́n sì sọ wọ́n ní gbogbo ibi tí agbára wọn bá dé wọ́n ní kò kọjá local government ẹ̀. Èmi gbọ́ ni mi ò gbà o. Ọ̀ọ̀ni kọjá local government, Aláàfin náà sì kọjá local government. Tọ̀ọ̀ni kan di Aso Rock kí ó kọjá rẹ̀. Ẹ máa wòran Ọ̀ọ̀ni ká tó gbọ́rọ̀ lẹ́nu bàbá ẹ̀ mú fásitì yìí tún rọ̀ yín o. Ẹ̀yin lẹ promise wa o, ẹ má jà wá kulẹ̀ o. Ẹ ṣiṣẹ́ lákọ gidi ni kò ní ìdíje kámẹ́rà gbé.
ẹ dọ́dọ̀ olódòdẹ láìpẹ́ láì jìnnà wọ́n ti dé láti Brazil wọ́n ti dé ẹ lè bá bàbá wa sán ẹ lè mú bàbá Sunday Igboho lọ́wọ́ ẹ̀yin kan mọ̀ lọ ẹ̀jìyàn lọ bàbá wa lọ́rọ̀ tán fẹ́ sọ fún olódòdẹ ẹ̀mí mi sọ fún mi pọ́n lọ́rọ̀ tán fẹ́ sọ fún ẹjọ́ lọ ní tó bá wú anybody nìkan sọ wọ́n lè ní politics ni ẹ mọ̀ retí pé wọ́n sọ jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ẹ jọ̀ọ́ ẹ mọ̀jẹ̀ kan fi wá ṣe ẹ mọ̀jẹ̀ kan fi wá pa wẹ̀ẹ́dẹ́ lọ́yọ̀ọ́ o bẹ́ẹ̀ bá sì ń lọ náà bó bá dénú yín ẹ yà lọ́yọ̀ọ́ kẹ́ pa láàfin dání ẹ lè pè wọ́n dání kí wọ́n dáhùn ìjà àfẹ́ náà ń bá yín jà ẹ pè wọ́n dání kárí ìbọn ṣèṣe sí kó tún sojú wa ẹ jẹ́ ń gbọ́rọ̀ ẹjá gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí bá a bá dé káwọn dágbére lórí ètò lónìí. I want to believe that the new person, the Aláàfin of Ọ̀yọ́, perhaps he must have been misled into believing that that there's an extant issue to be resolved between that office and that of Ooni, because I really don't see any justification for this distraction. It is a distraction as far as I'm concerned. And when you want to talk about your second question is about why this war. Well, yeah, I'm saying that it's because with respect to most of our traditional rulers now, I think there is this misapprehension of roles. They call themselves the Ile-Ife. I think is a misnomer. It is, it is, because the letter of appointment given to you by the governor on your appointment does not tell you that you can act outside your local government. So forget about the fact that we respect them. Then when you talk about historical antecedents, we know where they are from. Then we know what used to obtain as against what we now have. But can you really talk about an empire in 2025? Can you talk about an empire? There was a time when the late Ooni, Shijiade Olubuse II, and the late Aláàfin were in the same state, or just before the creation of Osun State. And there was this problem about who should be the chairman of the traditional council and so on and so forth, until the two states, until Osun State was created out of the old Oyo State. That problem persisted. Ó ra ẹ mọ̀ jẹ́ ń gba táìmù yín former SSA sí Àkìtì ní Ondo State ni wọ́n sọ̀rọ̀ ẹ ti rórúkọ wọn Dóyin Adébọ̀wálé wọ́n sọ̀rọ̀ tó make sense nítorí wípé ayé àtijọ́ yàtọ̀ sí ayé ìgbàanì ayé ìsìn gbogbo ohun tó ṣẹlẹ̀ láyé àtijọ́ ń gbà náà yóò ti báyé àtijọ́ lọ ìtàn la fi ń ká lè fi morísun wa ní Ọ̀yọ́ empire Ọ̀yọ́ ṣe empire sì lọ́yọ́ lódò ni ṣé bí Ọ̀yọ́ tún ti wá wà nínú state ó ti lose empire rẹ̀ ó ti wá wà nínú Ọ̀yọ́ state bó ti jẹ́ pé orúkọ rẹ̀ náà fi kín Ọ̀yọ́ state lẹ́yìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ìpínlẹ̀ wa ju empire lọ báyìí ebi Ọ̀yọ́ gbogbo empire tán ju mẹ́fà náà lọ Awẹ́ Akínmọ̀rin Ìṣẹ̀yìn Ọ̀yọ́ gangan Ọ̀yọ́ lé fúnra wọn àtàwọn méjì míì wọn rántí orúkọ wọn tán dárúkọ àwọn ìlú náà ẹ wá wò wọn báyìí wọ́n mi ò rò pé gbogbo wọn tó Ìbàdàn Ìbàdàn tá a sì wá ń sọ tó tóbi jù ní West Africa náà báyìí ó wà ní Ọ̀yọ́ state Ìṣẹ̀yìn ó wà ní Ọ̀yọ́ state Ògbómọ̀ṣọ́ tí ò sí inú empire wọn ó wà ní Ọ̀yọ́ state so tán bá wá láwọn tí ẹ̀ wá fẹ́ padà sí the empire ṣé wọ́n kájú ẹ̀ mọ́ tó bá ti expire empire ti expire bẹ́ẹ̀ náà sì ni agbára táwọn ọba níláyé ìgbà ẹ̀wọ̀n ni mọ́ bọ́ba kan ló lọ náà fi jófin ní USA báyìí ìtí ò tọ́wọ́ ò tí ì bà ó sì ń jó kiri náwó kiri owó tó yẹ kó preserve pé bẹ́jọ́ bá dé kó ń rí nǹkan náà sílé ẹjọ́ wọ́n ń ṣe gàràgàrà kiri so nídìí èyí ń tà ń sọ náà ni wípé gbogbo eléyìí tẹ́ ń sọ yìí ti bá ìtàn lọ àwọn olórí yín gangan local government chairman lólórí ọba wọ́n ní gbogbo eléyìí tá a kàn ń wí wọ́n ní àpọ́nlé ni àpọ́nlé la fi ń pọ́n àwọn ọba ilé tó fi dórí Ọ̀ọ̀ni wọ́n lápọ́nlé ni ṣùgbọ́n tí Ọ̀ọ̀ni ti wá fi wá kọjá àpọ́nlé náà ni wípé in fact wọ́n ṣẹ̀ ń dámọ̀ràn wípé òun Ọ̀ọ̀nìrìṣà olórí aládé gbogbo àti ẹ mọ̀ pé ní Nàìjíríà Ọ̀ọ̀nìrìṣà lólórí aládé gbogbo Sultan àwọn ti ilẹ̀ Haúsá àwọn ìdádé láwàní náà máa ń wé so lórí ti láwàní làwọn nìyẹn
ṣùgbọ́n lórí aládé gbogbo wọ́n sì pé àwọn ọmọ Ìgbò sí ní Aso Rock, wọ́n pé ọba Ìgbò, wọ́n pọba Benin, wọ́n pọba anything, Sultan àti Onírìṣà nìkan náà pèsè Aso Rock. Tínú ń bí àwọn Ìgbò wípé àwọn ò lè gbà ó, kò lè jẹ́ Sultan àti Onírìṣà nìkan náà mọ̀ rotate chairman of gbogbo ọba aládé àti spiritual father ní Nàìjíríà. Ẹ wá wò ó, kò sí ọba nílẹ̀ Haúsá, àwọn wétọ̀ bá ń ní wọ́n sòṣùká ni, ṣùgbọ́n ọba aládé ẹni tí ìjọba recognize gangan, ibẹ̀ ní agbára. Bọ́ọ̀bà ṣe nǹkan kan Nàìjíríà ní ìsìn, Ọọ̀ni ó mọ̀ sí fún gbogbo àwọn ọba aládé, so ibẹ̀ ní agbára Ọọ̀ni ti kọjá gbogbo agbára àwọn yòókù. Local government ní agbára àwọn yòókù mọ́, ṣùgbọ́n wọ́n ní influence, ṣùgbọ́n látẹ̀rẹ̀ ẹnìkan náà ti ń rí influence yìí, látàrí èèyàn kan ni. Aláàfin náà sì ní influence, in fact Aláàfin ní influence kọjá Nàìjíríà, ṣùgbọ́n ní ibi tí ojúmọ́dé yìí, níbi tí civilization dé bá wa yìí, gbogbo ìtàn ayé àtijọ́ ẹ jẹ́ á kàn gbé dání ká máa rántí rẹ̀ gẹ́gẹ́ bí orísun wa. Àwọn nǹkan kan ò ṣiṣẹ́ mọ́ tó ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, kò ṣiṣẹ́ bẹ́ẹ̀ mọ́, tó fà á tí irú bàbá Ọbásanjọ́ bí wọ́n ṣe ń halẹ̀ máwọn ọba nìyẹn pé ń bá ní ẹ dìde ẹ dìde, ń bá ní ẹ jókòó, olójú ọba tán lè halẹ̀ mọ́. Àwọn ọba méjèèjì tá à ń sọ̀rọ̀ wọn yìí, kò sí kankan nu wọn tán lè halẹ̀ mọ́. Ṣé Ọọ̀ni ni Ọbásanjọ́ rè mọ́ halẹ̀ mọ́? Àbáláàfin. Ilé-Ifẹ̀, there's something, you go and say Yoruba land. I think we need to do some clarification here. When you talk about Yoruba land, that is a construct, a taxonomy that we all must agree to accept. And of course, we have come to accept because of the combination of several factors, starting with the formation of Odùduwà. That was when we started to talk about accepting that all of us are now Yorubas. But before then, we were not. Until amalgamation, most of towns and villages never cooperated with one another. They never did. And if you want to go back into history, you must have read about the Kiriji War. The Kiriji War. Yorubas, towns, one another, we were dealing with ourselves. We didn't like ourselves, it's a lie. Until the 1888 treaty was signed, saying that, okay, there will be no war again. So when you talk about Yoruba, the classical Yoruba people are your people. They are not Ekiti, they are not Ondo, they are not Ijebu, they are not Egba, they are not Owo, they are not Akoko. So and when you talk about Aláàfin and his empire, you must be able to distinguish between Oyole that fell to the Fulani in 1835 and the Oyo Atiba that we now have. We had the Aláàfin himself is a refugee. Yes. That's a strong statement. It is. Historically, we are talking history now. Okay. We are talking history now. When Oyole fell in 1835 and Aláàfin Olúwo was killed, they ran southwards. They ran. For the settled in Oyo Atiba. And those who allowed them at Agoja, the Ogbomoso people, provided the succor, needed succor for them. Don't forget the fact that the Shonwu himself, that title, belonged to the High Chief of Aláàfin, but the Shonwu was a warrior, but he headed a place. The Olubadan was a warrior, was the head of the Yoruba army. The Olubadan too assisted what's called Yoruba land. And you will recall that in 1840, when after the Fulani attacked, Oyo Ile successfully and destroyed the place completely, in 1840, they now wanted to leave Ilorin, they wanted to come down to overrun the rest of Yoruba land. They were stopped at Osogbo. It was Are Latosa who sent Balogun Odenilo to go and confront them. And they were stopped at Osogbo during the Jalumi War. How did they win? They were able to win because the Fulani came on cavalry. But the Yoruba, they waited for them for the night to fall. And, horses don't move at night. So that's why they pounced and they killed the Fulani into our land. So after 1840, the Ibadan imperialism now started. Ibadan now had viceroys, Ajele. In those places where they had gone to rescue, they became oppressive, they were extorting money, extorting tributes and all of it, until the Ekiti Parapor war started and the Ekiti people revolted. Ogedengbe, Agbogungboro, now fought. Yes, and then with Ibadan. We're chuckling because there's an Ogedengbe behind the scenes. That's why we're chuckling. Ẹ wo ṣe ti ń gbọ́ ìtàn bẹ́ẹ̀ yẹn gbogbo àwọn awọnú ara wa ni
a jáde láti inú ara wa ni, ṣùgbọ́n ibi tá a ti ń bọ̀ tó jórísun wa náà Ifẹ̀ ni. Ẹ wo ìtàn Ìbàdàn tán sọ, ẹ tún wo ìtàn Ògbómọ̀ṣọ́. Ó mọ̀ ga ò la wá ń bára wa jà báyìí. Ó dáa, a ní rí jù báyìí lọ lọ́dọ̀ bàbá yìí fún tòní. A mọ̀ kọ̀ntínú lọ́la àti láàmọ̀ sọ̀tàn báyìí. Ìjà tó wáyé láàrin àwọn ọba méjèèjì òun náà ló sì sí wa lójú ẹ̀mí. Ó dáa o, a ní rí jù báyìí lọ eléyìí tá a ṣe ń bẹ̀ náà lónìí. Kọ́lọ́n bá wa fèrè sí o. Ó ní ọsẹ ọlọ́bẹ̀sẹ̀ àtàfẹ́jẹ́ náà kó àìbínú abẹ́ gbogbo tí bàbá ìsọ̀rọ̀ alẹ́. Nídìí èyí sẹ́ rí ìjà wà lóòótọ́ à ń tahùn síra wa, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ń jẹyọ, oníkálukú ò mọ ibi tó wà. Táìmù tí history dùn sọ rèé. Gbogbo àtàmọ́ táwọn kan tán fẹ́ máa fi yí ọwọ́ ìtàn padà láwa tá à ń pariwo wípé mú kí ló dé tán yọ ìtàn kúrò ní kọ̀ríkúlọ̀mù àwọn ọmọ ní skul. Àwọn tá a tún wá rí tá à ń yí mẹ́sàn-án mẹ́wàá tán sọ̀tàn. Àṣẹ wọ́n tiẹ̀ ti ń fi kún, wọ́n ti ń yọ kó mẹ́. Ẹ wọ́n rú mọ̀mọ́tá gbé wá lánàá tán sọ̀rọ̀ Empire Ọ̀yọ́ fún wa. Ẹ wọ́n rú mọ̀mọ́tá gbé wá lánàá tán sọ̀rọ̀ Empire Ọ̀yọ́ fún wa. Àgbọ̀rí lẹ́nu àwọn ará Ọ̀yọ́ níbi tán ti ń sọ ìtàn. Meanwhile, ìjà tá ń jà, ìjà kó lè dáa ni èmi ń sọ o. Wọ́n ní bí ọmọ ìyá méjì tán bá wọlé tira wọn tán lejú jáde, wọ́n náà ti bára wọn sòótọ́ ọ̀rọ̀ ni. Òótọ́ ọ̀rọ̀ gan la ń bára wa sọ yìí, àkótá sì ní bára wa sọ náà rèé. Ká tó tẹ̀síwájú tó ráàrin pẹ́ dé ilẹ̀ òmìnira wa kó mọ́ rè é dìjà lọ́hùn. Ó dáa bẹ́ẹ̀, lọ́nà yìí náà ni ká ti kọ́kọ́ nara wa. Ká tẹ̀síra wa lójú. Ká lójú ọ̀nà náà ni ẹ ti jẹ́ àkọ́kọ́ yanjú ẹ̀. Ká dà á lẹ̀ ká tún sà, ká tẹ̀síra wa lójú. Ọmọ ìyá méjì ni á, ó sì jọ ọmọ ọba kan náà ni. Ká ṣàyànjú ẹ̀ bá a bá dọ̀hùn. Oníkàlùkù ó mọ̀ ibi tí ó mú ilé sí. Òdùbà náà lọ àrùn rẹ̀ bára wa ṣe o. Lọ́la wọ́n gbé ya ẹ̀ wá gbogbo nǹkan sọ nípa orúkọ Yorùbá à ń gbé bọ̀. Iye lójú owó rí ire kábíyèsí I love you. Ẹ̀wọ̀n gbàgbé kọ́mẹ́ntì yín kó má ju 5 lines lọ, ó ti ń ju 5 lines lọ. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ bá lè kọ́ lẹ́ẹ̀mejì kò sí ti fi ń ṣe èèyàn. Ẹ máa bá wa tẹ like mú rọwọ́ yín lánàá, like yẹn pọ̀ gan-an. Yàtọ̀ sí eléyìí tẹ́ ń fi sára kọ́mẹ́ntì nǹkan panu tẹ́ ń tẹ̀ sí wa àti love. Ṣé ẹ rí kíní like tó gbọ́wọ́ sókè yẹn, ẹ máa bá wa tẹ̀ kẹ́ẹ̀sì máa bá wa share sáwọn olólùfẹ́ yín. God bless you and I love you.